àwọn àgbà yìí àwọn àgbà òṣì. ẹ jọ ṣé kì í ṣe ẹni tí olúwo tó lòun bá jàre ṣé onírìṣà tó ń gbìyànjú àti bà ló kọjá rè bàbá ọmọ tí ẹ kò tí ẹ rí otolúwo rò rárá. ọ̀níyà gbájúmọ́ iṣẹ́ tí alálẹ̀ rán wọn bẹ́ẹ̀ náà ni wọ́n ń wá àlàáfíà káàkiri ilẹ̀ yorùbá wọ́n ń wá bí ó ṣe dáa bí ìfẹ́ ó ṣe padà sáàrin ọmọ yorùbá. ara mi ṣẹ́gìrì lánàá kì í sọ̀pọ̀lọ́ ló ṣẹ́gìrì sí mi lára o ara mi goose pimples mú mi ńgbà tí à ń play fọ́nrán ti protest tó rọra wáyé lánàá ìfẹ̀hónúhàn nípa insecurity nípa àìsí ààbò tó dájú tó ṣẹlẹ̀ ńlẹ̀ yorùbá lánàá tí mo fi ń ṣe lálàyé wípé ẹjẹ́ àfọwọ́sowọ́pọ̀ gẹ́gẹ́ bí orin anthem wa inú mi wá dùn ó dà bí ni mo gbàyọ sí inú abala lérèfé ayọjú láti àfihàn Ọọ̀ni of Ifẹ̀ àwọn agbábẹ̀dé ọ̀dọ̀ Ògùnṣúà ní Mọdákẹ́kẹ́ wọ́n máa ń sọ ń pa Mọdákẹ́kẹ́ àwa náà lè sọ díẹ̀ mbẹ́ tó rà gbé Mọdákẹ́kẹ́ apẹ́ Mọdákẹ́kẹ́ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o bàbá ti wá kàn sí Ògùnṣúà of Mọdákẹ́kẹ́ wọ́n rèé bá wọn ṣe pẹ̀kínpẹ̀kí inú mi sì dùn pé ṣé Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ tó já lọ́jọ́ sí rèé ẹ wá wo bọ́lọ́run ṣe pètò àlàáfíà padà bí bàbá yìí náà ṣe gbéra lọ sí Ọ̀yọ́ nígbà tí Aláàfin àná wà ń bẹ̀rẹ̀ o ẹ tún wo bí tán gbéra lọ bá kẹ́ bá mọ̀ pé àlàáfíà ìrìn àjò àlàáfíà ìrìn kìrìndò àlàáfíà ni bàbá yìí bá kiri ẹjẹ́ àwò bó ṣe lọ ẹjẹ́ àkó lọ́dọ̀ àwọn artist tó wá kí wọ́n lé ẹjẹ́ àdógùnṣọ́ ní Mọdákẹ́kẹ́ ẹjẹ́ àdáàfin wọn. mo wá bẹ ilé wò ilé mi o ilé mi lé ilé mi o àwọn ìyá àti ní àwọn jìnnà sáwọn ẹ má bínú ẹ̀yin gangan ni mo wá rí oríṣiríṣi ṣúà nítorí àpadà báyìí dábìí sóhùn sí àtàwọn àgbàgbà yìí wọn ní mo yé dání o wọn ti sáré ṣe kúfìrì wọn ti dàbí wọn mo bá ní kábíyèsí òkúṣúà ẹ má kúfìrì èmi ni màá kúfìrì ló wá tán mo dẹ̀ ti kúfìrì báyìí nítorí dẹ́ni mo rí gbogbo ẹ̀yin ìyá yìí gbogbo ẹ̀ dúró dáadáa ẹ má gbàgbé tẹ́lẹ̀ bá fún mi o mo ṣe ìyálóde o ọlọ́dẹ tó ṣe yọrọyọrọ bẹ́ẹ̀ ni àgbẹ̀kọ́ ẹ̀yẹ fún ọgbọ́n olóbí ọ̀kẹ́rẹ́ ẹ fún mi wò lálẹ́ báyìí ní oṣù mẹ́ta abẹ́rí ẹ ń bá rántí ìgbà náà àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàmú sọ ẹ ń bá rántí ìgbà náà bá mi Sunday náà jáàánú ogun ó ní agbára adúpẹ́ o àlàáfíà tá à ń tọrọ rè ìbádùn ìbálárinrin ó rí ẹjẹ́ àpò ń bẹ́ o ẹjẹ́ àdé ọ̀dọ́ àwọn tó ń propose tax fún yín fọ́dún tó ń bọ̀ o ọ̀nà àbáyọ ti wà fún gbogbo àwọn táwọn diaspora tẹ́ bá fẹ́ sẹ́ndì owó sílẹ̀ o tẹ́ ẹ̀ bá fẹ́ kí wọ́n máa ranjú mọ́ yín o tẹ́ ẹ̀ bá fẹ́ kán máa ranjú mọ́ owó tẹ́ ń sẹ́ndì sílé ẹlòmíà ní jọ̀ọ́ bá ń fi rẹja wá bá ń fi ra pọ̀nmọ́ jẹ̀bú bá ń pákéjì gbogbo African food kẹ́ bá ń sẹ́ndì ẹ̀ wọ́n á fowó ránṣẹ́ sílé tàbí o fẹ́ fún mọ̀mọ́ tàbí bàbá tàbáwọn iye kan rẹ àwọn ẹbí rẹ lówó tí ì tiẹ̀ ṣe wípé bóyá wọ́n ṣiṣẹ́ fún ọ gbogbo bó ṣe bá ṣe máa fowó ránṣẹ́ sílé tẹ́ ẹ̀ bá ti fẹ́ kán tax ẹ̀ mójútó báyìí o. ẹ jẹ́ àjọ gbẹ́kùnrẹ́rẹ́ àlàyé lẹ́nu bọ̀dà Táíwò. For dual citizenship, you're a Nigerian by birth, you manage to become American by whatever other reasons, the tax law really doesn't make a distinction between that. It will only ask you, are you earning income? Yes. Where are you earning the income from? Where are you tax resident? That last question is the most important. If you spend 183 days, that's about 6 months, in a year in Nigeria, physically, our law says you are tax resident here. You must pay tax on the income that you earn from anywhere in the world in Nigeria. When you get to the other country and they want to collect tax from you, ask them to give you a credit for the tax you paid in Nigeria. On the other hand, if you spend, let's say, 4 months in Nigeria and the rest of the 8 months you're always in America, you are not tax resident here. Pay your taxes in the US. If there's any tax that you earn from here, maybe you have a house, you rent it out, and that house is fiscally here, we'll collect tax on that house. So, in fact, one thing we have done under this our law is that if a country has double tax treaty with another country, you eliminate double taxes. And we don't have so many of them, we have like only about 12. In this our new law, we have made a provision for Nigeria to give what we call unilateral tax credit. We don't need double tax credit with any country. Any country where you earn income and it's not taxable in Nigeria, we give you credit so you don't pay double tax. When you are giving somebody money, just find the effort to put description. Right? Don't just say Emeka 5 million naira than ever before. Is that if you want to do yourself a favor, never, ever run with newspaper headlines. Never. They are 99.99% misleading. Please just find the time to read the content. And then if you can get the information directly yourself, please do. Because they seem to have a different objective as to why they write, which could be anything but to inform you. And finally, you must position yourself to benefit. Like I said, if you run a small business and you're not aware of some of the things I've said today, you wouldn't know. The taxman will still come and harass you, you still pay and beg. When you're supposed to just confidently say, what are you doing here? You know, keep records. I encourage small businesses, for example, to just use payment card, POS. You know, if you try and do that, because if you can't keep a proper record,
It means when you print out your bank statement, you can see those things. When you are giving somebody money, just find the effort to put description, right? Don't just say Emeka 5 million naira, okay? Say Emeka for diesel. And your spelling does not even need to be correct. It's just something you can remember. Because when you don't have evidence, you won't benefit, right? And I'm not saying you should go and hire accountants. Not everybody can afford them. But you can do something that is practical in your own little way. Do you know for more than 15 years, my drivers know, when we drive to a fuel station, if you are not using POS, the question is, do you have receipts? If you use POS, it prints out for you. That thing will fade and become blank later, right? Quickly take it on your phone. Or do whatever you can, but keep record. It will make magic for you under the new system. It will save you a lot of money and stress. Òun láti gbọ́ lẹ́nu wọn o àti ẹni tó ń rọ̀nù business kékeré ìyẹn small scale business àti àwọn ará diaspora tẹ́ fẹ́ send owó sílé tẹ́ ní business ní Nàìjíríà wọ́n ní kẹ́ ẹ bá sá fún àkóbá tax reform ní Nàìjíríà ẹ kọ síbẹ̀ gbogbo app tẹ́ fi ń send owó sílé family maintenance kìíní kan owó gbá owó àwo ẹ mọ́ kọ sínú description bẹ́ẹ̀ owó eléyìí màmá mi ni mo fún o upkeep ni o àbí owó oṣooṣù tí wọ́n fún bàbá mi ẹ̀kọ́ ọbẹ̀ o kí wọ́n bá mọ táàsì àwọn bàbá ń bàbá o. ní báyìí ẹja sáré dé ọ̀dọ̀ bọ̀dá apá kì í sápá tí ń ṣe kọ́mẹ́dì tí ń ṣe eré tíátà Yorùbá o bọ̀dá apá bí o. senate president yín níbi tí ìkan nínú àwọn àgbààgbà PDP ẹgbẹ́ PDP tí wọ́n ti tún pè lóko ó wá ń jọ bí ẹni pé season yìí táìmì yìí wọ́n ń pera wọn lóko gidi ní ògbó ní Sowore sì pé ààrẹ Tinubu ń criminal ìyẹn sì ń já rìnrìn wọ́n wà nílé ẹjọ́ pẹ̀lú DSS. ní Mr. Adetokunbo Pierce náà bá tún jáde ló bá tún nawọ́ criminal sí senate president mo ní ṣé gbogbo president gbogbo ẹni tí bá ti ń jẹ́ president Nàìjíríà lẹ́fẹ̀ẹ́ mọ̀ nawọ́ criminal sí ni kí ni Akpabio tún ṣe ó ló ní case pẹ̀lú EFCC ó ní kán mọ́ sì fi òun àtobìnrin lẹ̀ nílé ìgbìmọ̀ asòfin o pé kán mọ́ fi òun àtobìnrin sí yàrá o mo ní àmọ́ rí nǹkan báyìí o ṣùgbọ́n agbẹnusọ Akpabio alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀ ti wá jáde ó ní ó wà irresponsible of Adetokunbo Pierce gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe pọ́n lé tó pẹ̀lú ọ̀rọ̀ tó sọ jáde wípé ọ̀gá àwọn ò ní bá join issue ṣùgbọ́n òun fẹ́ kó mọ̀ wípé àwọn fún un ní ọjọ́ 3 péré kó fi kó ọ̀rọ̀ rẹ̀ jẹ mo ní wọ́n mọ̀ fún Sowore jù bẹ́ẹ̀ lọ ọjọ́ 7 àbọ̀sẹ̀ méjì kan náà fún Sowore kò mọ̀ dáhùn ẹ wá ń fún Pierce ní ọjọ́ 3 wípé bí ò bá kó ọ̀rọ̀ rẹ̀ jẹ pé gbàdúgbàdú gbowó ìgbàdú lọ́wọ́ rẹ̀ o àwọn ó pàdé nílé ẹjọ́ ẹ̀jẹ̀ agbọ́ ní tí agbẹnusọ Akpabio sọ ó ń dàbí ẹni wípé season yìí season of calling themselves names criminal names òun làwà yìí. I think Adetokunbo Pierce was quite irresponsible with his submission that day. The interview did not dwell on Senator Godswill Akpabio. An honest question was asked by one of you on the constitutional amendments that was being carried out by the National Assembly. And the tirade he went on was totally uncalled for. First, he referred to him as a criminal, referred to him as having been someone who is having cases with the EFCC, and that more women in the Senate with Godswill Akpabio, they're not safe. I think for a man who has a supposedly PhD, he should have known the weight of the statements he was making on this kind of network. First and foremost, I contacted the EFCC after that interview, and the EFCC told me that they have no investigation, no current investigation or investigation before now, at now against Godswill Akpabio, and that there is no investigation whatsoever. And so when a man comes to national television and tells that the EFCC, as if he's a staff of EFCC, is carrying out an investigation on the Senate president, and even when Steve, you had to push back and told him that, and tried to call his attention to it, he went on to pronounce the fact that Godswill Akpabio did not run for Senate. How could you say he did not run for Senate? On the 28th of May, there was a primary that they had to cancel for security reasons for a rerun, which was done on the 10th of June 2022. And Godswill Akpabio emerged after the present minister of gas, Ekpo, stepped down. ṣùgbọ́n àwọn Nàìjíríà ti ń dá padà fún Akpabio àti agbẹnusọ rẹ̀ wípé you go explain tire ṣé ẹ rántí ìgbà kan tán sọ wípé ẹni tó jẹ́ rep commissioner fún INEC tí ó ń jẹ́pọ̀ náà ni ó wà nídìí election Akpabio ńgbà náà tán sọ wípé ọwọ́ bà ọwọ́ òfin bà táwọn èèyàn fi kélé Akpabio lórí lọ́jọ́ sí wípé ń tó fi lè mú wọn mú ẹni tí ó ṣe agbódegba election rẹ̀ tó fi wọlé tán sì sọ pé wọ́n fẹ̀sùn kàn pọ́wọ́ ọwọ́ ẹni tọ̀hún ò mọ̀ tán tiẹ̀ nílé ẹjọ́ fi sẹ́wọ̀n àbí nǹkan kan tán dá lẹ́jọ́
táwọn èèyàn fi pariwo lé Akpabio lórí pé kí ló dé tí wọ́n ṣe mú ẹni tó benefit nínú fraud election. ẹ sì mọ̀ pé láìpẹ́ yìí náà ni oníṣòkòtò sófin ìkànnù wọn lọ́sùn ló jáde ló sọ ó ní òun wà lára àwọn tó benefit from the shenanigans of election in Nigeria. a jẹ́ pé wọ́n pọ̀ bẹ́ẹ̀ tó ń benefit ń bẹ́ o. bẹ́ẹ̀ náà ni lórí ọ̀rọ̀ ti níwọ̀n INEC chairman àwọn èèyàn láwọn gbà ó pé kì í ṣe bọ́n ṣe yẹ kán yàn nìyẹn. wọ́n ní ààrẹ Tinubu ló yàn fúnra rẹ̀ wọ́n ní ẹni mímọ́ wọn ni mo ní ẹ bá pàdé ẹni tó sọ bẹ́ẹ̀ nínú àkójọpọ̀ ìròyìn. bẹ́ẹ̀ náà ni à ń gbé dípúlọ́màtì kan bọ̀ bàbá pòfẹ́sọ̀ níbi tán ti sọ wípé bí Nàìjíríà bá fi lè mú ọ̀rọ̀ wọ́n ń pa kìrìsìtẹ́nì wọ́n ń pa kìrìsìtẹ́nì tán bá fi ọwọ́ gbẹ̀fẹ́ mú pé wọ́n máa kó bara wọn. eléyìí tí wọ́n ń ṣe wọ́n ń ja ogun ọ̀rọ̀ tán ń sọ̀rọ̀ padà sí kíní wọ́n ló kọjá wípé senate versus senate o wọ́n ló ní agbára gan ni o. ẹjẹ́ dénú àkójọpọ̀ ròyìn wọ́n ní yóò affect visa yóò affect passport Nàìjíríà yóò sì affect gbogbo eré tí Nàìjíríà ń sá ní UN láti wà ní permanent security council wọn. ṣùgbọ́n gbogbo ẹ̀ ju gbogbo ẹ̀ lọ wọ́n ní US congressman Riley Moore wọ́n ló insist o wọ́n ló ní òun ò ní sẹ́nukù lórí ọ̀rọ̀ yìí pé wọ́n gbọ́dọ̀ fi Nàìjíríà sínú kàtígórì tó ń pè ní country of particular concern nípa pé wọ́n ń pa àwọn kìrìsìtẹ́nì pé òun mọ tóun sọ bó bá wòye kẹsẹ̀ lẹ́sẹ̀ kẹ́ mọ́ bọ̀ USA ìyẹn tán bá jẹ́ kẹ́ wọlé bẹ́ẹ̀ bá tiẹ̀ wá wọlé kí lẹ fẹ́ wá sọ ṣẹ́ ẹ lẹ́rìí èyí tẹ́ ẹ̀ mọ iye yín Nàìjíríà ó dáa kí ni iye yín wọ́n ní question táwọn kọ̀ bí nù pé how many are you in Nigeria ṣẹ́yìn lẹ fẹ́ mọ iye àwọn èèyàn tán pa kí lẹ fi mọ̀ ṣé ń wo sẹ́ni ṣé ẹ ní sátáláìtì yín ti sọnù tipẹ́tipẹ́ wọ́n ní àláwọ̀n yìí insist àwọn ń sòótọ́ ọ̀rọ̀ ni à ń bọ̀ ń bẹ́ o ọ̀rọ̀ pọ̀ ní òwe kọ́bọ̀ nínú àkójọpọ̀ ìròyìn. bẹ́ẹ̀ náà ni lórí ọ̀rọ̀ tí Mazi Nnamdi Kanu à ń bọ̀ nínú àkójọpọ̀ ìròyìn o bàbá Fẹ́mi Fálànà náà ganu sí máìkì ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ̀rọ̀ in fact gbogbo sọ́mrí ọ̀rọ̀ wọn náà ni wípé ní tó mú kí àwọn Haúsá ìjọba wọn bẹ́ẹ̀ àti ìjọba ìpínlẹ̀ pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn àjọ NSA àti ìjọba federal government tó ń fún àwọn bandits àtàwọn agbésùmọ̀mí tó ń fún wọn ní amnesty lẹ́yìn tán pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń pè ní non-kinetic approach òun ló tún wáá dífá àmọ́ǹbẹ̀m nínú àkójọpọ̀ ròyìn òun ló tún wáá dífá ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ ń Katsina o ẹ wò ó ọ̀rọ̀ pèsè jẹ́ o ọ̀rọ̀ di ṣe ẹ̀ka tí mo kà sẹ́yìn náà kàn tí mò ń kà local government chairman la gbọ́ wípé wọ́n ló lọ sí ibi ìgbéyàwó wẹ̀jẹ̀wẹ̀mú tí ìkànnú àwọn ọ̀gá bandits tó ń ṣe fún ọmọ rẹ̀ ó ń sinmi lọ lé ọkọ local government chairman kẹrùkẹrù wọ́n ló kó gbogbo nǹkan lọ òun náà rè represent local government ń bẹ̀. àwọn kan náà yìí náà sì ń pariwo wípé ẹ mọ́ tú okùn lọ́rùn Nnamdi Kanu ẹ kàn má gbélébù ẹ kàn má gbélébù ẹ kàn má gbélébù bọ́n ṣe ń pariwo lé Kanu lórí nìyẹn bẹ́ẹ̀ náà ni àwọn èyí kan Kanu kan náà Joel Igbokwe ó ní kán mọ́ fi ojú àánú wo Kanu o nítorí wípé Kanu yìí ṣe ẹran rírọ̀ ọmọ Ìgbò ni ó à ń bọ̀ ń bẹ́ẹ̀ gbogbo ẹ̀ náà làákòjọ ẹ bá nú àkójọpọ̀ ròyìn lónìí ó ń bẹ́ẹ̀ ń bàbí. kódà ẹjẹ́ ti bẹ̀ dé airport o Muritala Muhammed airport là ń lọ lẹ́kọ̀ọ́ níbi tán ní ọwọ́ ti ba ìkan lára àwọn èrò pásẹ́ńjà ní inú pléènì tí wọ́n sọ wípé kò declare owó kan wọ́n sì bá nínú pọ́tì mọ́tò rẹ̀ wọ́n ní $6.1 million lèmi bá gbójú làyà bá ní ọ̀gá mi ẹ̀ lè gbalé ságbójú lórí ọ̀rọ̀ yìí o mo ní ó lè jẹ́ wọ́n ti London ó ní ẹ̀ka síwájú mo ní vasky ni kí n kà ó ní ṣé mi ò rí dọ́là lẹ́yìn rẹ̀ ni bó mọ̀ wípé mi ò rí dáadáa mo bá wò dáadáa mo ní èmi rò pé náírà ni pé èlò ní $6.1 million ó ní $6.1 million wọ́n lọ́wọ́ ti bàbá yìí ò mú ló ti ẹ̀dá wọ́n ti hand over ilé EFCC lọ́wọ́ wọ́n wá ń béèrè pé ta ló lówó mo ní Ọlọ́run ò ní jẹ́ kán rẹ̀ ń tó lówó bẹ́ẹ̀ náà ni kò sẹ́ni tó lè ní owó yẹn kí EFCC mọ́ kó lẹ̀ o $6.1 million cash nínú kó jówó bandit tàbí jówó agbésùmọ̀mí tàbí kó jẹ́ owó laundry lára owó tí wọ́n fẹ́ sẹ́yìn ṣe wọn ò fẹ́ dárúkọ state kankan ẹ jẹ́ àmọ́ wò bóyá wọ́n jẹ́ alábọ̀ wọ́n sọ bí tí owó yẹn tó ti nù wá tó ti rìnrìn àrè ibi tí ń rìn lọ náà wọ́n á Google map ẹ̀ fún wa ẹ jẹ́ àkóńbẹ ẹ jẹ́ àdọ́dọ̀ bọ́ọ̀yì tán pè ní ọba Sàló ẹ jẹ́ àgbàdúrà fún bọ́ọ̀yì o mo kàn déédéé rí mo rí pé ó ti rù kéegun lòun náà bá ń fi èpè ránṣẹ́ CVDM àti Naira Marley mo ní sàn náà yìnbọn lù ní kí ló dé tí ń ṣépè fún wọn ṣùgbọ́n àdúrà lèmi fẹ́ kẹ́ ẹ jẹ́ àgbà fún gẹ́gẹ́ bí abiyamọ
òun náà máa ń ṣépè báyìí lórí ẹ̀rọ ayélujára ṣùgbọ́n ìyẹn ò kan àwa a mọ bó ṣe rí rùmùrùmù tẹ́lẹ̀ àfi bó ṣe wá di kàngo wọn náà yìnbọn fún un ó lẹ́ẹ̀márùn lóun ti lọ sí India ibi táànú ẹ̀ ti ṣe mí nìyẹn ẹ̀ẹ̀márùn náà ti gé ikùn òun tán ti ṣe sí abẹ fóun wọ́n fẹ́ pa òun ní o ní bá ń ṣépè làkọ̀làkọ̀ fún VDM àti Naira Marley. kò lè dá fún fẹ́rí darkman Naira Marley ó ṣòfò ní gbogbo ẹni tó wá play orin sínú dísìkì ikú òjijì máa pa ni àbó orin ni dòsí I go through a lot. ọmọ I go through a lot o I buy house for Lekki I no fit stay inside my Lekki. Tóbi Nation ó sìnrìn ayé ni o Tóbi Nation ó lórí ibú mo taṣọ rẹ mọ́lẹ̀ mi ò dẹ̀ lè fi ẹsẹ̀ mi rìn mọ́ Tóbi Nation wo àti ìyá rẹ ti ń tapọ̀ mọ́ ẹ kú kú òjijì ní Tóbi Nation ológun ká Naira Marley Very Dark Man Tinubu Ṣèyí Tinubu owó yín bá látà. Adóyìn bá wọn mi kùn náà bí méjì. Ọlọ́run bá o. àbí mi ò bá mi mú kékeré dádì mi. wọ́n fẹ́ sọ ẹ́ dàbí mi ṣe dání. bóyá tí ọlọ́run ní má dà bẹ́ẹ̀ ṣe dà bọ̀ èmi náà sáà ń lo crosses báyìí bóyá mo lè padà dà bẹ́ẹ̀ ṣe dà náà anyway bọ̀ tí má dà bẹ́ẹ̀ ṣe dà náà ó sì pé mi o. make I work like jigẹ́ àbọ̀jà àbí you no know make I dey work like me as I work ṣé báyìí sí mi ẹ̀sìn ń fọwọ́ mẹ́sẹ̀rìn kí ló sáà níbi tí mo fẹ́ báyìí sẹ́. kò ní jẹ́ mi nìkan ló máa wà lémi ní wọ́n máa wọ́ọ̀dì kiri wọ́n náà máa wọ́ọ̀dì. wàá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ bóòlù ẹsẹ̀ máa ń dóbò. ọmọ tá a fẹ́ gbàdúrà fún tó tún ti ń sọ̀sọ́kúsọ lẹ́nu ṣùgbọ́n àwọn tó dárúkọ ni ó ṣe mí ń kàyéfì o mo gbọ́ Ṣèyí Tinubu ń bẹ̀ gbogbo yín ilé ìlágbára ó láwọn alágbára ní bóun fa o ó ní òun kàn ń pààrà India ni wọ́n ń gé bó ṣe wù wọ́n náà ṣe ń gé kó lè rìn mọ́ ó ti ń lo crutches ó wá rù kéégún ṣùgbọ́n àwọn abiyamọ kan ti pàkíyèsí mi sí wọn ní gbogbo ẹni tí bá ń jìyà kọ́lé èèyàn máa ń ṣàánú o wọ́n ní Bobby kì í gbójú mo ní kí ló ṣẹlẹ̀ wọ́n lọ́mọ èyí òun ló fẹnu já wáyà òun ló fẹnu kó bára rẹ̀ wọ́n lóun gan ló di ẹrù wíwo léra rẹ̀ lórí mo ní ẹṣẹ́ àwò. Ìgbò kọ̀ fà bọ̀. Ìgbò lè disapia àjàre. Ọmọ ní disapia tẹ́lẹ̀ Ìgbò disapia àwọn ọ́fíìsì gọ́fúnọ̀ rí. Ìgbòlójú yìí ni. Ọ̀rọ̀ tí mo sọ yìí kani gómìnà báyìí náà o celebration IPU science school tani dìbò kọ́ yìí. Adédúgbò jẹ gómìnà rí. Ládọjà. Ládọjà tó jọba wa lóyún Ìbàdàn ní ìsìn. láì gba ẹgbẹ́ tẹ́lẹ̀ wà gómìnà yẹn. Ìgbò dọ̀dọ̀ wọn ní ọ́fíìsì wọn last election Ìgbò ló fà ó làwọn aláìsí lọ jẹ ìwọ ní lọ́bí aláyé mú gbà yàrá láì fọ fẹ́ẹ́ sùn báyìí. Ìgbò ní kọ́fà mi lọ́dọ̀ pé Ìgbò máa ṣeré gẹ́gẹ́ gan. Gbogbo ní wọn lára yẹn láìkì ògbódù. Kò sẹ́ni wáyé náà tó ní láìkì àti gbádùn tani fẹ́ gbádùn ayé kọ́lẹ́ bòdì wá. Ọlọ́bàṣálù ayé ẹ̀ ti bàjẹ́ o Ọlọ́bàṣálù àti wèrè tẹ́jú sọ̀rọ̀ yìí normal ayé ẹ̀ ti bàjẹ́ I have to come back for you mo yìí gbọ́dọ̀ gbé bóyá bíi fọ́tò yìí tó gbogbo nǹkan kọ́lá máa fi mọ́ni ṣe o gbogbo nǹkan dẹ̀ kọ́ ní sùúrù yẹjú má jẹ́ kí wọ́n tún ẹ̀ ayé ẹ̀ ti bàjẹ́ o. ó náà lẹ́tí rí yẹn ó gbé sàárà rẹ̀ kọjá mọ́sálásí o ẹni tí ayé ń dà láàmú lọ́wọ́lọ́wọ́ tí ò tí ì ojútùú sí ọ̀rọ̀ ara ẹ̀ tó tún wá fẹ́ tì kọlu ẹni tó lóun fẹ́ abẹ́ẹ̀rí tèmi sí ẹ̀ in fact mo ti parí fídíò yìí kan tó ju eléyìí sí mi kan àbí amọ́ tó ní gbójú ń bẹ̀ kì í ṣe ọmọ tí ó lálùbáríkà mo ní ó dáa o mo ti gbójú ń bẹ̀ o. Kúrẹ́ ilé ẹjọ́ àfẹ́lẹ́ ìkáde gbogbo lérèfé ńlẹ̀ update ní o continuation lórí ti ọba Àgọ́wòye tí wọ́n fẹ̀sùn kàn tí a sì ti ránṣẹ́ sí wọn bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn ọmọ Àgọ́wòye àti àwọn tìjẹ̀bú wọ́n ní wọ́n fọkàn wa balẹ̀ wọ́n ní àwọn òbí bàbá léèrè àwọn ò dáàfin ṣùgbọ́n àwọn kan ti ń jẹ wa lábọ̀ o àwọn bàbá wa tó sì jẹ́ wípé àwọn àgbàlagbà ni wọ́n àwọn bàbá tá a trust inú wọn tó jẹ́ pé ọmọ Àgọ́wòye tó tún jọmọ ọba wọ́n fún ránṣẹ́ sí wa o ṣùgbọ́n a sì mọ̀ retí lọ́dọ̀ bàbá wa Òkènlá Adédọ̀tun a mọ̀ retí lọ́dọ̀ yín torí ẹlẹ́ẹ̀ máa bá wa ṣèwádìí ṣùgbọ́n tá à ń gbọ́ nípa bàbá yìí ó dé èèyàn méjì báyìí ó dé èèyàn mẹ́ta àbẹ́yàn mélòó la lò lọ́jọ́ yẹn mọ̀mọ́ yìí mọ̀mọ́ kan ó dà pé èèyàn mẹ́ta la lò lọ́jọ́ yẹn ẹjẹ́ á fi gbogbo àwọn tá a lò lọ́jọ́ yẹn ẹjẹ́ á fi ṣe ẹyọ kan odidi ẹyọ kan ṣoṣo
ẹlòmíì tó ti pè wá báyìí bàbá yìí ò sì lè parọ́ àgbàlagbà ni wọ́n over 70 years wọ́n lọ́mọ ọba làwọn náà wọ́n ní láti gbà tí ọba tó wà ń bẹ ní ìsìn tó ti jẹ́ wọ́n ní nílùú yẹn ò ti rójú ni ò ti ráyè mọ́ ṣùgbọ́n àwa gbọ́ ní àgbà àbí ká gbọ́ lẹ́nu ọba fúnra wọn torí àwa ìfarí apákàndá sí ṣùgbọ́n lẹ́nu èèyàn méjì mẹ́ta láti ń fìdí òdodo múlẹ̀ wọ́n ní kódà ẹni tí a mọ̀ dáadáa bí ẹni mowó Kenny Ògúngbè K-Cent tí ó ń ṣe tó máa ń ṣe program tó ní rédíò wọ́n lọ́mọ àgọ́ òwòye ni wọ́n ó lọ béèrè ilẹ̀ bóun fẹ́ gbé rédíò station lọ sí àgọ́ òwòye wọ́n ní ọba yẹn owó sáà ni developer sáà ni borí ibi tó ti ń kọ́lé á gbé ọ̀pá á ní kán gbọ́pá lọ síbi ọ̀pá àṣẹ wípé òun dáṣẹ́ dúró kan mú yé báyìí wá ná developer wá sùn lọ ajagunbalẹ̀ ó kó wọn wọlú wọ́n ní bá a ṣe ń sọ̀rọ̀ Kenny Ògúngbè ò ṣe rédíò station síbẹ̀ sílùú ẹ̀ gangan development ń sá fún àgọ́ òwòye ni ṣé one chance kọ́ láwọ̀ lọ́wọ́ àwọn ọba àti ẹ̀gbọ́n tó bá ti ń gbéra rẹ̀ sórí ẹ̀rọ ayélujára àwọn eléyìí wọ́n ń ṣe ń bòńkẹ́lẹ́ bí ìbá ṣe pé wọ́n ti ṣe dọ́dọ̀ àwọn kan ní ìsìn ṣùgbọ́n mo fẹ́ sọ fún yín pa àgbọ́ ni àti ìgbà bá mi wọn ò kó ọ̀rọ̀ yín dànù torí ẹ sọ̀rọ̀ tó pọ̀ gan ẹ já mi sáwọn nǹkan kan ṣùgbọ́n mo fẹ́ sọ pé a sì gbọ́ ni àti ìgbà ẹ jẹ́ a gbọ́ lẹ́nu ọba mo jẹ́rìí ọba àgọ́ òwòye wọ́n fẹ̀sùn kàn wọ́n ni mo jẹ́rìí ọba àgọ́ òwò tó wọ́n ṣe wọ́n gbé ọ̀pá àṣẹ lọ láì ṣe sọ̀fíọ̀ ṣé sọ̀fíọ̀ ni wọ́n sì ní bàbá wọn wọ́n ní major general kan ní bàbá wọn rìtáyà wọ́n ní ọ̀rọ̀ bàbá wọn ọ̀rọ̀ wọn gan ti sú bàbá yẹn báyìí pé torí wọn gbọ́rọ̀ sí bàbá lẹ́nu mo ní tán bá ti tòjébo olóòṣà lọ ó kú bàbá ẹni tí ó bọ̀ ni. a sì wo eré tolúwa nílẹ̀ ń bì wọ́n fi kọ́gbọ́n ilẹ̀ ṣá ilé ọ̀gẹ̀rẹ́ àfọpọ́yẹrẹ́ aláwọ̀ tó yẹ pé gbogbo inú ibẹ̀ náà ni everybody ó padà sí. alimi lè ń ṣe báyìí tẹ́ ń bójú lẹ̀ jẹ́ agbọ́ni àgbà ọba mo mọ̀ wípé ẹ lè ṣe bẹ́ẹ̀ ẹ̀sùn lásán ni wọ́n fi kàn yín mo mọ̀ wípé ẹ sọ̀rọ̀ yìí. Iṣẹ́ wa fúnlẹ̀ wa fún ilẹ̀ ìbí wa kàgbéga fàyè rí ìgbàgbọ́ wa ni pé bàtìbẹ̀rù làbọ̀ mọ́ ká ṣiṣẹ́ ká jọlá ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa tẹ̀síwájú fọ̀pọ̀ ire àtòhun tó dára ọmọ Oòduà dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ gbogbo wa ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀ àmín. Happy weekend to all of you. Ẹ rí pé inú mi dùn ayọ̀ mi kún ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ ẹ mọ̀ tí ń pa mí lẹ́rìn tí múnú mi dùn ó jẹ́ yín sí. Ẹ jẹ́ kọ́kọ́ kí ká ẹ jẹ́ kọ́kọ́ kí Ọlọ́run adúpẹ́ o ẹ̀yin ni aṣáájú ogun lálọ ẹ̀yin gangan ni aṣáájú ogun lálọ ẹ̀yin la kẹ́yìn ogun lábọ̀ láìsí ẹ̀yin kò sí àwọn ẹ̀yin ni alpha àti omega ìbẹ̀rẹ̀ àtòpin happy weekend God. Happy weekend to you too. Bó ṣe wọ́n rí Ọlọ́run náà wọ́n fẹ́ ká kí òun náà kì í ṣe kí ọ̀nà ara la máa gbà kí Ọlọ́run bí. Happy weekend once again God. Àbí òun ló dá ọjọ́ tá a fi ń kí òun ló dá ìgbà òun ló dá wákàtí òun ló dá àkókò òun ló dá ìṣẹ́jú bá wá lònú ẹ̀ tá a fi kí òun náà àjàyò pa ó dá o ìbá ròyìn náà ní bá gbé wọn débẹ̀ bá yànnàná èmi náà ní bá kanjú abẹ́ǹkò ìbá lọ tààràtààrà tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo wò ó sàn báyìí láàrin straight ajé yìí owó yìí ní mú ní pẹ́kọ̀rọ̀ ṣùgbọ́n tó o bá ti wá rí pé wájú ẹni tó ti ń rìn sàn ó náà kò rìn sàn ń pẹ́ gidi ni mọ́ rìn sàn o ẹ̀ńtẹ́ ẹjọ́ ń sọ́ra yín tó ò rí lọ́ọ̀kan
tó sì ń gbóhùn rẹ̀ pé ń súnmọ́ ni wọ́n wá ló ń ló tí àyà gbangba ó sa bó dira jù bẹ́ẹ̀ lọ yóò mú ọ balẹ̀. Mọ́rìn sàn o kọ̀ǹdíṣàn wà ń bẹ́ o tí má ní ẹ̀rìn sàn o mọ́nà tán o mọ́rẹ̀ ìgbàlẹ̀ sí mọ́nà tán bá dán o tó o bá ti mọ̀ pé wọ́n nà tán fún ẹ ń bá nà tán fún ọ ni kò nà tán fún wèrè láàbí ń wò wèrè ẹ ń bá ṣe dáadáa fún ọ ṣe dáadáa sí ẹ ń tó bá ti ń bọ́ ṣe mọ̀nàfíkì wọ́n náà ṣe kí ni wùwá mọ̀nàfíkì sí ẹ ń bá gbé àyíníke wá fún ọ fi àyíní padà kojú rẹ̀ kojú bá náà lọ wèrè láàbí ń wò wèrè ó dá o èmi náà ní ibà rìn gínìgínì tí kúmí àti góyún rìn gínìgínì èmi náà ní ibà ìfẹsowápọ̀ ibà fayọ̀ pọ́ọ̀tì ẹ̀ fayọ̀ kọ́ọ̀tì ẹ̀ ibà inú mi dùn ibà ayọ̀ mi kún ibà amúlùdùn ilé rẹ̀ ibà ọ̀pá kọ́kọ́ àwọn òpéjọ ọkọ̀ àwọn swiss steaks àdúgbò mi èmi náà ń pè ní ibà ọ̀pàpà parada àyà parada odò ọ̀gá rẹ̀ parada odò àyà nù abala comment section abala èèyàn olólùfẹ́ wa èmi náà ń pè ní ibà lè jẹ́lì ibà reportedly gbogbo ntẹ́ bá wá gbọ́ lórí ìkànnì látòkèdélẹ̀ kí ni ó reportedly and allegedly àtẹnu àbùkù báyàn kan a fi ń tún ara wa sí ni ọlọ́run sì ń tún wa sí mo kí n káàbọ̀ lẹ́ẹ̀kan sí o ẹ wá nǹkan fìdílé kájọ gbádùn ròyìn tó ní ìpàdé ọlọ́mọlé ọlọ́mọlú ọlọ́mọ orílẹ̀-èdè ẹfẹ́ mọ́ ti ń pa mílẹ̀ lẹ́ẹ̀kan àwọn olórí yìí ni àti láàfin wọn pa wẹ̀ dẹ̀ àti fi wọn pa wẹ̀ okùn dẹ̀ ọlọ́run ó sì mú dẹ̀dílẹ̀ nítorí wípé wọ́n ti ń lé àwọn náà kiri ọkàn wọn ò balẹ̀ mọ́ ọkàn wọn ò sì ní balẹ̀ pítípítí ó ti bọ́n. Ebi kan láìpẹ́ yìí ni àwọn bandits kọ lẹ́tà sí pé àwọn ń bọ̀ wá mú wòléwòlé ń bọ̀ lọ́la ó ń bọ̀ wá mú dòdò àwọn sínétọ̀ wọn ń gbọ̀n. Tí bàbá mi kan tó ṣe wà ní ṣé mi ò rí bí ohun àpábíò ṣe ń gbọ̀n ni mo ní ṣé ọ̀pẹ́ bí olólẹ́ fẹ́ sọ àpábíò àbápábíò wọn lápábíò làwọn fẹ́ sọ wọ́n ní ṣe bóun ni mo play lánàá nínú ìròyìn tó ń sọ wípé káwọn kọ̀wọ́rìn lọ sí United States of America nítorí wípé America pọ́n ló kọ wọn náà ń pa Kristẹni mo láwọn ará bí olójútì èmi ń fi wọ́n pa wẹ̀ẹ́dẹ̀ wọnú agbolé aláyọ̀ ni wọ́n lójútì àwọn èèyàn kan sọ pé ẹ̀ ń pa àwọn Kristẹni ẹ̀ ń target location àwọn Kristẹni ìgbà tẹ́yìn ó dáhùn tẹ́ ẹ rò pé ẹni ìdáhùn wọn lẹ́nu ẹni kìí ṣe Kristẹni kan nìkan ló ń pa kìí ṣe target kìí ṣe Kristẹni náà target lẹ́yìn náà bá bá wọn fi kún ń táwọn ò tiẹ̀ fi kún tẹ́lẹ̀ tán bá tún wá lọ rí pàkéjì ẹ̀ ní ìsìn tán sọ wípé Christian genocide Muslim genocide and oníṣẹ̀ṣe genocide ǹjẹ́ ẹ̀ ti wá kan jẹ̀gbọ̀n ǹjẹ́ ẹ̀ ti kan jẹ̀gbọ̀n báyìí tán bá yín mú ti mùsùlùmí náà mọ́ pé ẹ̀ ń pa àwọn mùsùlùmí yòókè yóò tẹ́yìn lọ́rùn gbànà torí ń tẹ̀fẹ́nu ara yín sọ nìyẹn ní ìsìn Government of Nigeria ẹ̀ lójú ti ẹni tó jẹ́ kí èmi fi hàn pàwọ̀ ẹ̀dẹ̀ náà nù ó dá o ẹjá wọn wọnú àkórí ìròyìn lọ ìròyìn pọ̀ lónìí àfẹ́ pẹ́ gbogbo eléyìí tẹ́ bá pàdé nínú abala tá a bá pàdé àjọ bá pàdé nínú abala lérèfé ayọjú lójú fèrèsé ni o ó ti dàfẹ́ yìí tẹ̀kún fi ṣe lé ìláwà mọ́ tẹ̀ wájú báyìí torí iwájú lọ́pàá ẹ̀bẹ̀ tí ń ré sí iwájú náà báyìí sì ni ojúgun ń gbé ànírẹ́yìn ọláwà ònírẹ́yìn àní rivers láṣẹ Olódùmarè àmọ́ ríwájú ni ó dá alákọ̀ọ́kọ́ ń bẹ̀rẹ̀ jáde Ọ̀yọ́ sẹ́ni Bọ̀dá-Ṣèyí Mákindé mi ò tiẹ̀ wọ́n pọ́n náà wọ́n máa ń fi ìyàn pawọ̀ ẹ̀dẹ̀ wọ́n wà lára àwọn tá a rò pé a fi pawọ̀ ẹ̀dẹ̀ tẹ́lẹ̀ ṣùgbọ́n ẹjẹ́ aṣọ tòótọ́ Bọ̀dá-Ṣèyí Mákindé pẹ̀lú gbogbo ọgbọ́n politics wọn lórí ọ̀rọ̀ ti sàríà láti kọ́kọ́ ń bú wọn tá a ranjú mọ́ wọn ṣùgbọ́n wọ́n gbìyànjú díẹ̀ o wọn ìkàn yin politician ni èmi ò yin wọn lórí ọ̀rọ̀ politician o ṣùgbọ́n gbogbo nǹkan ọba mẹ́ta ló wọ́n ti jẹ lábẹ́ Ṣèyí Mákindé báyìí tó gbé ọ̀pá fún ọ̀pá àṣẹ ọba ńláńlá ilẹ̀ Yorùbá mẹ́ta ibẹ̀ ńkọ́ là ń lọ ọ̀dọ̀ ti David Umahi ọ̀dọ̀ rẹ̀ là ń lọ Minister for Works tí Rufai wọ́nlẹ̀ tuurutu láìpẹ́ yìí tó ta sí tó ní kó kípsọ̀ tó náà ní kó gbẹ́nu ẹ̀dákẹ́ tó lóore ìfẹjọ́ òun sun ààrẹ ọ̀dọ̀ rẹ̀ là ń lọ Bọ̀dá-Ṣèyí ti dá sí o èmi ò tẹ́ mọ̀ pé ó kan àwọn náà gbọ̀ngbọ̀ngbọ̀n wọ́n ló kà wọ́n ní àgbò tó níwo ni wọ́n ní ó kan àwọn dáadáa náà bá sọ̀rọ̀ náà bá mọ̀kọ̀ ọ̀rọ̀ ránṣẹ́ sí Minister of Works wípé òun jámbele jambala kiri odò sójú kan wọ́n bí ọ ní simple question tó bá bí ọmọ primary school wípé kí ni per kìlómítà owó tẹ́ ẹ ná wọ́n ní yóò dáhùn yóò lè calculate ẹ̀ kó lé tó bá ẹ̀sìn mọ̀ pé engineer ní Bọ̀dá-Ṣèyí Mákindé pé òun dójú ti Nàìjíríà òun dójú ti olódò rẹ tó gbà ọ́ síṣẹ́ engineer làwọn mo ní ọ̀rọ̀ tọ́ ó dá lẹ́nu yín lóòótọ́ lórí eléyìí fún yín láàyè náà àkójọpọ̀ ròyìn wọ́n fi pawọ̀ ẹ̀dẹ̀ àwa náà jọ ìwọ̀n
bá a bá ti wá kó ń bẹ̀ tán á lọ sọ́dọ̀ Sowore eégún Sowore lé sí ni o ó níṣẹ́ kò sí ẹni tó lè jámọ́ lẹ́yìn ẹkùn kò sẹ́ni tó lè ní kó mọ́ ṣe ìwọ́de lọ sí Aso Rock àfi bá a ṣe rí lọ́dọ̀ Jonathan náà mo ní Jonathan tó fẹ́ gbé gbá àdìbò ṣẹlẹ̀ yóò ní kó bá Jonathan wọ́n ní Jonathan náà ti fọ́ sí ó fẹsẹ̀ sí o àwọn amóbẹ̀yà yóò tẹ̀lé wọn lọ ibi tá a ti ń sàn lọ́wọ́ Làtíkù náà ti ṣe kókórókó Sowore kó wá bí ọmọ oníṣẹ́ inú oko ló ti ń pè ní ìgbà tó máa ṣe àwọn bàbá ṣe máa ké síra wọn nú oko ó lóun náà wà ń bí olóhùn ó tẹ̀lé Sowore di Aso Rock ó nítorí pé Tinubu náà jáde àmú fọ́nrán kan bọ̀ on the 2012 kọ́hún níbi tá eégún ààrẹ Tinubu olódò rẹ ti ń lè ńgbà náà síwájú náà máa ń pè wọ́n tẹ́gun wọn lè mọ́ Jonathan mo ní ó tiẹ̀ ti da ẹ̀sán fẹ́ ké Jonathan ìwọ náà jáde ẹni tó wà ní ńbẹ̀ ní ìsìn òun náà jáde ńgbà tiẹ̀ ṣé yóò wà DSS yóò kọ owó yín ká mọ̀ wò ó kí ìwọ náà jáde ńgbà tí olódò rẹ jáde lọ́jọ́ sí wọ́n sọ pé ó ń fi ṣe politics tẹ́yìn náà bá jáde ní ìsìn wọn nílẹ̀ fi ń ṣe politics tẹ́ ẹ bá rí gbogbo tó lódò tẹ́ka alẹ́ ilé yóò dá ilé yóò sunwọ̀n àwọn ọmọ Nàìjíríà ti ní sùúrù tó ẹ ti sún wọn mọ́gìrì bọ́bá lé ewúrẹ́ dógìrì wọn padà abojú wẹ̀yìn ní ó ti tó gẹ́ ní 2012 ọdún mélòó nù ọdún 13 sí ìsìn báyìí ọdún 13 sẹ́yìn jàre ọdún 13 sẹ́yìn nìyẹn ọ̀nà complain tó yẹn o ẹ wá wo bó ṣe wá worst báyìí ẹ wá ní káwọn èèyàn jáde a máa wo àwọn olórí ẹ̀sìn tán jáde lọ́jọ́ sí a wò bóyá wọ́n tún jáde pẹ̀lú wọn lọ́tẹ̀ yìí Sowore this time tó fẹ́ ọdún wọn lè. nígbà tápàlọpọ̀ wọn ń wá excuse o wọ́n ní Uzo Kalu tó sọ̀rọ̀ sí mo fẹ́ ṣàbòsí ní ẹ̀rí tí mò ń wú tó sọ̀rọ̀ sí bàbá Ọbásanjọ́ tó náà dọ̀wálẹ̀ fóun tó ní tọ́tàmù wọ́n bóun sọ Uzo ti ní òun ò ní lè ráyè lọ nítorí wípé òun gbọ́dọ̀ rí ààrẹ Tinubu náà pé ṣẹ́gun láyè ṣe fóun ní àpùrúvà kó ń jọ ìwọ̀n mọ̀ ní ẹ̀mọ́ owó nǹkan. àwọn bọ́ọ̀ bẹ́ẹ̀ gbogbo àwọn tó láwọn ó lọ àtàwọn tó láwọn ó lọ àti fọ́nrán olódòdó ní 2012 àmúbọ̀ lónìí náà ni kò ní dọ̀la ìròyìn tòní yóò dùn mọ́. ṣé tiẹ̀ wá rí ìkan gbajúgbajà kan náà ọmọ Ìgbò nínú ẹgbẹ́ APC ló wà lóòótọ́ tẹ́ ẹ bá rí gbogbo tó kàálẹ̀ bẹ́ẹ̀ náà ni bọ̀dà lérè náà òun náà gbé àwọn fọ́nrán kan náà jáde lérè tí ń bá òun tí ì ṣiṣẹ́ lòun náà gbé àwọn fọ́nrán kan jáde wípé ó pààyàn kan nígbà kan àwọn èèyàn kú látàrí ẹ làwọn èèyàn bá ń dá lóhùn à ń bọ̀ ń bẹ̀ á kò gbogbo ẹ̀ pọ̀ bàbá dínú àkójọpọ̀ ròyìn bàbá tí wàá pò ń bẹ̀ tán á lọ tààràtààrà sọ̀sùn níbi tá a ti gbọ́ pé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ti pàpà sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwọn àmọ̀tẹ̀kùn mo ní kí náà làwọn fẹ́ ṣe lákínlàlù wọ́n ní kí mọ̀ sọ̀rọ̀ akínlàlù náà sọ tó ń pa àwọn èèyàn rẹpẹtẹ lákínlàlù ọ̀rọ̀ kí ni wọ́n sọ wọ́n nínú bí wọ́n tutọ́ sókè wọ́n fojú ara wọn gbà mo ní àbọ́dí odò ni ó jà sí fún wọn wọ́n náà sọ wípé kí ló dé tí àwọn unknown government tó máa wá sí Òṣogbo lólùlú àwọn táwọn ìlú tó lọ́ba tó níjòyè tó tún ní gómìnà tó sì ní àwọn asòfin ló wá ń sọ̀rọ̀ báyìí olórí ilé ìgbìmọ̀ wọn bọ́ọ̀ì kan tán ní ó ṣépè fọba lọ́jọ́ sí òun ló ń sọ̀rọ̀ wípé àní wọn lẹ́tọ̀ọ́ láti wá ti ọ́fíìsì àwọn àmọ̀tẹ́kùn pé kí náà dánwò yẹn mo ní ẹjẹ́ ní sùúrù ká fi gbọ́rọ̀ rẹ̀ o bóyá ó bá wọn ti Akínlàlù kẹ́dùn kó tó wá sọ wípé kánmọ́tì nítorí tó fi ní kánmọ́tì àájọ gbọ́ òní náà lè ní jẹ́ ẹni abẹ lọ́wọ́ ẹ̀ bá a bá ti kó ń bẹ̀ tán á lọ tààràtààrà sínú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé o ẹjẹ́ á sáré dé ọ̀dọ̀ àwọn UK níbi tá a ti gbọ́ wọn ní àwọn àti Nàìjíríà ti tọ́ bọ̀wé o lórí ọ̀rọ̀ deportation báyìí yóò wọ́n ní Nàìjíríà náà ní àwọn ò ní jẹ́ kán mọ́ deport àwọn ọmọ àwọn láti UK kàn tó gbégbèsẹ̀ pọ́n náà fẹ́ mọ́ gbégbèsẹ̀ ní ìsìn kí àwọn orílẹ̀-èdè yòókù lè mọ̀ wípé àwọn náà ti jí gìrì kúrò lójú oorun pé ṣé mo sáà rí tànà tí ìjọba ti sọ wípé àwọn fẹ́ create bond tó ń pè ní you must return gbogbo ẹ̀yin tẹ́ ẹ jápa tán tún fi owó òlù tán fi fún yín scholarship ẹ wà akẹ́kọ̀ọ́ tán ẹ tún jápa sílùú èbò ẹ ń padà bọ̀ wálé ẹ wá tún lé sí àmú yín débẹ̀ gbogbo agreement tán tọ́ bọ̀ pẹ̀lú ìjọba Nàìjíríà visa process náà wà lára ẹ̀ bóyá wọ́n wà mọ́ dówó visa padà àti ìmọ̀ ṣùgbọ́n wọn náà fẹ́ kí Nàìjíríà kán ṣẹ̀tọ́ lórí báwọn ọmọ wọn ṣe ń overstay
àti pé gbogbo wọn bá fẹ́ dìpọ́tì àwọn ọmọ wọn àwọn ò fẹ́ bá orílẹ̀-èdè míì sọ̀rọ̀ pé kàn máa dìpọ́tì ọmọ Nàìjíríà sí orílẹ̀-èdè míì bí USA ṣe ń ṣe pé Nàìjíríà làwọn fẹ́ dìpọ́tì wọn sí kí Nàìjíríà bá wọn fọwọ́sowọ́pọ̀ ní tí Nàìjíríà wá sọ àmọ́ nú àkójọpọ̀ ròyìn bá a bá ti wá kó ń bẹ́ tán á dé ọ̀dọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n kan wọ́n jókòó wọ́n tẹ́ pẹpẹ ètò wọ́n ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ chairman INEC tuntun wọ́n ní àwọn ò ní fọwọ́ gbẹ̀fẹ́ mú o bọ́n ṣe ń wo ara àwọn ìràn lọ́jọ́ sí tó fi dàbí mo ṣe dà mọ́ àwọn lọ́wọ́ rèé tí Mahmudu tó ṣe fipò lẹ̀ ipò INEC tó fi ṣe gbogbo olùbásubàsù lórí ọ̀rọ̀ election báwọn ò ní wo bọ̀dà professor tí ń bọ̀ pé professor ni wọ́n lóòótọ́ sáànù náà ni wọ́n sì mòfin ṣùgbọ́n àwọn ò ní wo wọ́n ràn wọ́n ti ẹ̀ ń sọ wọ́n ní ọ̀nà tán fi mú wọn gan ó ti mẹ́ ọ̀rẹ́ dí mo ní àyìn ọmọ Nàìjíríà ẹ̀ mọ́ complain jù wọ́n ní tẹ́lẹ̀ ńkọ́ ìjọba náà ló sún àwọn dé ìkóríta complain mo ní ó ti ẹ̀ dá ajẹ́pẹ̀sán ní ké ntán gbìn ni wọ́n ń ká àgbọ̀ púpọ̀ lọ́rọ̀ wọn bẹ́ẹ̀ náà ọmọ Nàìjíríà kan ń pè wípé kí ló dé tán kàn sàdédé fi Mahmudu lẹ́bàáhùn pé ó yẹ kí wọ́n fà lé àjọ DSS lọ́wọ́ wọ́n ti ẹ̀gbọ́n páwọn kan ti petition ọ̀gá ọlọ́pàá pátápátá wípé ẹ mú ẹ béèrè ẹjọ́ lọ́wọ́ rẹ̀ kí ló dé tí bivas ò ṣiṣẹ́ kí ló dé tí wọ́n transfer result election electronically ó dà gbogbo tán sọ à ń bọ̀ ń bẹ́ ibi tá a ti wá ń sọ yẹn lọ́wọ́ náà tó ti ké gbàjarì o pé sáà ti gbọ́ mo ní kí ló tún ṣẹlẹ̀ o la bá ń gbọ́ tako mo ní ṣe sound effect ni wọ́n ní kí ṣe sound effect o wọ́n ní Zamfara wọ́n lọ́pọ̀lọpọ̀ èèyàn kú ọ̀pọ̀lọpọ̀ farapa mo ní kí ló tún ṣẹlẹ̀ wọ́n ní àwọn bandit àwọn agbésùmọ̀mí wọ́n náà sowọ́pọ̀ wọ́n sì yanjú àwọn vigilante mo ní ṣé bandit ló yanjú wọn àbíjọba nítorí ìjọba ló ń wò wọ́n ràn tán kó ìbọn gidi lé wọn lọ́wọ́ Zamfara ló ti ṣẹlẹ̀ lábá ní ó dẹjá kò ń bẹ àwọn òfẹ́ gbọ́n see no evil hear no evil touch no evil náà bá ní ẹgbọ́n ilé ìkẹ́ tó lọ wọ́n láwọn ògbọ́n mọ́sẹ̀ wọ́n ní ẹgbọ́n wọ́n ló tún ṣẹlẹ̀ ń bọ́ọ̀rù náà mo ní kí ló tún ṣẹlẹ̀ wọ́n ní àwọn agbésùmọ̀mí terrorist tó ti ẹ̀rí àtáàkì military base mo ní lọ́jọ́ wọ́n lọ́jọ́ Friday kí lè ní Saturday lánàá wọ́n ní àwọn eléyìí olùbọ̀n wọ́n ládò olóró àtàwọn kíní IED tán mọ́ lè sílẹ̀lẹ̀ wọ́n ládò olóró gidi àti àwọn sophisticated weaponry náà gbé ṣùgbọ́n àwọn iléeṣẹ́ ológun wọ́n ti confam ẹ̀ wọ́n náà pa mẹ́rin inú àwọn gẹ́gẹ́ bí ilé ìwé ìròyìn Punch ṣe gbé àwọn afẹ́ sódùfọ́ ẹ̀ ni torá àbọ̀ sí mẹ́gbàtàn ń jo àdó olóró lura wọn wọ́n náà pa mẹ́rin inú àwọn o ṣùgbọ́n tó lè mú àwọn sọ wípé mẹ́rin náà panú àwọn ẹ̀kàn fojúsùn kò wò iye táwọn panu náà tó sojú wọn bá ní ìṣẹ́jú àwọn báyìí náà ṣe ru òkú 15 people nínú àwọn agbésùmọ̀mí wọ́n ní wọ́n pa wọ́n ìmí ẹran ẹ̀ jálajàla wọ́n ní wọ́n sì di àbọ̀nbẹ̀ wọ́n lọ́wọ́ bá àwọn agbésùmọ̀mí ṣùgbọ́n ṣe ní láàánú ó pa àwọn ọmọ ológun mẹ́rin àbọ̀nbẹ̀ lónìí náà ni kò ní dọ́là mo ló ga òlé ní agbára àní rí jù báyìí lọ gbogbo àkórí ìròyìn wa ní pẹ́ kóyá ni kó lọ ńlẹ̀ kó dowó bíi mọ̀mọ́ mi ti mọ́ talá bàbá ti ìlà olóko gbọ̀rọ̀ o àjẹkọ́ kọrìdí o àṣekùn kòkò táàmù fi olú yìí àwa náà mọ́ ta láàmọ́ tàgbàdo gbogbo tó bá ti dé season rẹ̀ làmọ́ ta àìta wùsà àlàwùsà bàbá mi ò làwùsà lóko bá a ṣe mọ́ polówó nu kó lọ́lẹ̀ kó dowó bó ṣàgbàdo ni ìbẹ́ òní bó ṣe kí la tún mọ́ ta ẹ̀ náà ìgbà ìbẹ́ òní ni àwọn gbogbo tó bá ti dé làwọn bá wọn mi gbogbo tó bá ti dé làwọn kiri ń bà ní ọ̀sán ọ̀sán olóyin ni kì í sọ̀sán GMO tó ń tà kiri ní ìsinyìí àwọn ọ̀sán tí máa ń dùn ó lè rí kíkanú ọ̀sán gbà náà kóró inú ọ̀sán náà sì rè kéékèèké báyìí ni èyí tó bá sì ní kóró náà yóò ní wọ́n ti báyìí ni ṣùgbọ́n yóò dùn ọ̀sán tó bá mu tí yóò dùn lẹ́mọ̀ ló mu ìbọn ní ìsìn ó rọ̀sán tó dùn bí gan ó rọ̀sán tó pọ́n burúkú ọ̀sán mi sì mọ́ ọ́rẹ́ǹjì gidi ni ṣùgbọ́n ìgbà mi kò lè dùn ó dáa ní ìrìgbà lọ́nà àwọn àkórí ìròyìn wà ní pápá àpáájá bọ́ọ̀dì sínú abala tí ó mọ̀ tẹ́lẹ̀ abala sánáwọlé ẹja àyà píkṣọ̀ wa ẹ̀ga ojú sí kámẹ́rà àtúbà bàbá wa Sunday Igboho abáwọn yọ àbáwọn dúpẹ́ o ọ̀la ó ṣe é ṣe bóyá pé live show láàfi ìròyìn ṣe o ó ṣe é ṣe kó jẹ́ pé live show láàfi ṣe àwọn èèyàn tí wọ́n ti ń kẹ́nu bò mí jù wípé ó ṣe live show kí ni ìṣe ọ̀wà aṣàǹpàdé bí ìwọ náà ní sẹ́ ẹ̀mí ìsinmi tó wà náà ni ẹja àwọn ìwò náà tó bá lọ lóní ti live show
wọ́n ó jẹ́ kẹ́ ẹ mọ̀. Ó dá alákọ̀ọ́kọ́ àti ìyá picture wa ẹ mọ́ bínú ẹ jẹ́ àyà picture ẹwẹ́yẹ ẹ ṣe cheese ẹ ṣe pọ̀ ẹ ṣe àbòsí kan lé ẹ fi wẹ̀ẹ́dẹ̀ sí ẹ mọ́ tí ì fi wẹ́dẹ̀wẹ́dẹ̀ sí season wẹ̀ẹ́dẹ̀ la ṣe wà àfi pàkà ó dá o àwọn bandits sì ń wá àwọn sínétọ̀ kiri o ẹ̀rù ń bá wọn ohun wọn ń gbọ̀n bá mi kan nú kọ́mẹ́sẹ̀ àbímọ́ mi ni bó ti ẹ̀jẹ̀ pé ìkíni bàbá Sunday dùn wá àbíbẹ̀rẹ̀ lọ́tún ló sì lò pọ̀ jù náà sọ wípé tí Ọ̀gbẹ́ni Akpabio tó bá kó àwọn akẹgbẹ́ rẹ̀ lọ USA wọ́n náà kìrìsìtẹ́nì náà delegate wọ́n láwọn ó pàdé rẹ̀ lọ́hùn kankan mọ́rùn páwọn ó rè parọ́ fún ọ́n bẹ̀ pé àwọn ó pàdé rẹ̀ lọ́hùn àwọn ó sì mẹ́rì jáde mo ló ti ẹ̀ ti dáná náà ní ìfẹ́ tẹ́ ẹ̀rù wọn ń bọ̀n fún sanction. Ó dà alákọ̀ọ́kọ́ ní abala ti sáná wọlé lónìí ẹjẹ́ sáré fi ti mínísítà eré làǹfọ̀mọ́ àyùsí ẹjẹ́ àfi ti bọ̀dà Wálé Ẹdùn kú Wálé Ẹdùn ẹjẹ́ àfi síwájú torí wọ́n ní wọ́n rè dífẹ́ǹdì ètò òṣùná report of performance of budget sí mo ṣe pé náà agbèlúra òyìnbó ní bá ṣe wọ́n gbé ìbòlúra ń bí inú budget performance report wọ́n náà lọ dífẹ́ǹdì ẹ̀ náà senate àwọn aṣòfin bá ní committee ó yá ẹ wá dìfẹ́ǹdì gbogbo fígọ̀ tẹ kọ́ rí yìí o ní bọ̀dà Wálé Ẹdùn bá pa gbogbo wa lẹ́rìn pé àánú kọ́ mi lónìí àánú bí ó lé mi wà kákọ́ mo ní èèbó ìyàwó bọ̀dà Jọ̀nà àti pèsè ilẹ̀ ń sọ yìí no bí ó lé mi wà kákọ́ mu ẹ̀ bá ń tẹ̀sí ẹja gbọ́ kákọ́kọ́ fi yóò tẹ̀lé nànú abala sáná wọlé. In the release of payments for capital projects in 2024, what percentage? And when we are talking about capital, I will also want you to mention to us how much percentage has been settled in terms of the recurrent. No be only me waka come. I have the people that have the figures. So both the Director General Budget and of course the Office of the Accountant General will give us with pinpoint accuracy response to your questions. Ó rẹ̀ káàbọ̀ padà lóní fẹ́ẹ́rẹ́ jógí àfihàn sí ẹ̀fẹ́ ní ẹjẹ́ wa lọ sínú ìròyìn tí wọ́n tẹ̀lé èkó là ń lọ níbi tá a ti gbọ́ wọn ní tí àwọn ọmọ onílẹ̀ ti ń yarí báyìí lẹ́kọ̀ọ́ wípé ẹ mọ́ ta lẹ̀ àwọn ọmọ o wọn láwọn ọmọ onílẹ̀ wo rèé ẹjẹ́ àṣàdúrà fún wọn yóò dáa fún wọn àyà ni mọ́ ti ìṣàdúrà kí n kàdélẹ̀ o mo ní kí ló dé wọ́n rí ni Àwòjíyà family of Abomiti ńlá in the Epe area of Lagos State has warned potential land buyers and developers against engaging in unauthorized transactions involving their ancestral land. Wọ́n ní àwọn ò ta ilẹ̀ baba ńlá baba àwọn tán jogún mọ́ o. Mo ní kí ló dé yóò sá nídìí bí ò bá nídìí obìnrin ìjẹkúmólú wọ́n ló nídìí o wọ́n ní ṣé wọ́n fẹ́ owó ni àbí ìjàlẹ̀ ní ọdún dájàlẹ̀ àbí wọ́n kàn fẹ́ talẹ̀ mọ́ lórí gbogbo ariwo tá à ń pa ìwí pé kán mọ́ talẹ̀ Èkó fáwọn ará àtàmọ́ wọ́n ní ó yà lẹ́nu nígbà tí mo bọ̀ wọ́n ní kán mọ́ talẹ̀ o wọ́n ní wọ́n gbọ́dọ̀ bá àwọn táwọn jẹ́ ojúlówó ọmọ onílẹ̀ sọ̀rọ̀ mo bá bú ẹ̀rìn mo ní kí n gbogbo ilé ṣe fẹ́ wọn waste time wà ní ṣe é mú wá sí i. Wọ́n ní kan nínú wọn tó jẹ́ head of the family Salami Ayinde and the acting secretary Salami Mustapha ṣe tí ń bọ́ gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra lè developer wọ́n ní tẹ́ ẹ bá ti béèrè ó pẹ́ ń bá fẹ́ talẹ̀ fún yín tó pẹ́rẹ́ lọ́mọ onílẹ̀ tí ò bá ti sí Salami nínú orúkọ rẹ̀ wọ́n ní ẹ̀kọ́ yìí sí ni o. Caution that no portion of their land in the Abomiti Ńlá resettlement area was available for sale. Ẹ mọ̀ gbọ́ wọ́n ní àwọn òtalẹ̀ náà sọ́nbí yìí o. Wọ́n wá ní the family caution that any purchase made without the collective consent of its member will be rendered null and void. Ǹjẹ́ kò ń bẹ̀ a rò pé ariwo tá à ń pa pé kán yé talẹ̀ Èkó ni àṣé àwọn ń wá ilẹ̀ sí ọ̀dọ̀ ara wọn ni wọ́n ti mú ọkọ́ dání ìtumọ̀ ẹ̀ náà ni wípé gbogbo àwọn tó bá fẹ́ ra ilẹ̀ tí wọn ò bá ti fi tàwọn ṣe irọ́ ni wọ́n rà so wá méjì ṣe àníyàn mọ́ talẹ̀ mọ́ ẹ̀wọ̀n àǹkẹ́ bí ò bá sílẹ̀ bẹ́ẹ̀ bàbá yóò bá filẹ̀ lẹ̀ bí ò bá fogún lẹ̀ kí ṣe ẹ̀ta tí ò sì ní àbẹ̀ ẹ̀ta fẹ́fẹ́ wá ṣẹ̀ṣẹ̀ tí ó dìbà tẹ́ bá talẹ̀ kẹ́ tó níláárí ni ó dẹ̀ já kó mẹ́ já sáré dé di sport níbi tá a ti ń gbọ́ ọ̀tán ní Super Eagles wọ́n ṣe bẹ̀bẹ̀ níbi tí wọ́n ti lọ bá Lesotho play lánàá wọ́n náà win Lesotho bó ti ẹ̀jẹ̀ pọ́n náà kọ́kọ́ win wọ́n penalty náà kọ́kọ́ gbá wọlé àti ẹ̀ ń wò pé ìyẹn fún
World Cup qualifier àwọn àwọn wò pé àbí wọ́n máa lè qualify fún World Cup. Wọ́n ní kò pẹ́ tó bá tún di àmì ọyọ̀ méjì ní Nàìjíríà bá ní 2-1 lábá ń wò pé ó ti dá, wọ́n ní more points wọ́n tún ní more goals, ṣùgbọ́n Lesotho fi ọba mi ilé o ló bá jẹ́ 2-1 Nàìjíríà sáwìn. Wọ́n wá ń wò pé sí Nàìjíríà sì lè qualify àbọ̀n lè qualify. Ìgbà tá tún wá gbọ́ máàcì tí Benin Republic gbá, wọ́n ní Benin náà win ní tiwọn. Kò sí àti lè confirm bóyá Nàìjíríà ó lọ àbí ó lọ, ẹ̀sìn mọ̀ pé wọ́n ṣe yọ point lórí ti South Africa ní. So ká mọ̀ wò bóyá orí ó bá Nàìjíríà ṣe àwọn náà ó lọ. Ẹ jẹ́ kó mẹ́jàre, ẹ jẹ́ wá lọ sí ẹ wo ti Nigeria and United Kingdom ibi láti mú wá, ẹ má bínú, ibi láti mú wá o. Níbi tá a ti gbọ́ tán sọ wípé Nigeria and the United Kingdom wọ́n ní wọ́n ti fẹnu kò síbì kan lórí agreementi deportation. Wọ́n sì máa dá ọmọ Nàìjíríà tí wọ́n bá ti pẹ́lú tàbí tán níwèé undocumented immigrants, wọ́n sì máa dán padà sí Nàìjíríà láìsí wàhálà, tán sì máa gbà wọ́n tọwọ́ tẹsẹ̀ pé àwọn ọmọ yín rèé o. Àti visa process, ọ̀rọ̀ visa process yẹn ti ẹ̀sìn kókó, àti Criminal Justice Corporation àti Financial Crime at the 2025 Migration Justice and Home Affairs Dialogue. One of the events which took place in Abuja on Wednesday was detailed in a joint communique signed by the Ambassador Asari Alote for Nigeria and Ambassador Asim Hafiz for the United Kingdom. However, the communique was only released to journalists on Friday. According to the communique, a key outcome was both countries reaffirming commitments to return individuals without legal status in each other's territories. Wọ́n ní kì í ṣe UK nìkan, wọ́n ní àti Nàìjíríà náà, ọmọ Nàìjíríà mo ti ẹ̀gbọ́n pé wọ́n mú ọmọ DJ kan tó wá láti UK, wọ́n náà fẹ̀sùn kàn pé ó fipá bá ìrírí ìtàn ṣe fipá bá àwọn èèyàn lò pọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta, ó lágbára gan. Mo ní láìsí Indian, sí gbogbo ayé ti fẹ́ di Indian, àwọn làwọn gbọ́dọ̀ mọ́ tí nǹkan kan sì ní ṣẹlẹ̀. Wọ́n ti ẹ̀ náà mú DJ yẹn náà, ẹ̀sùn tó ti ṣe tipẹ́tipẹ́, wọ́n wá mú náà wá sáwá Nàìjíríà. Ṣùgbọ́n báyìí wọ́n ní tá a bá rí ọmọ Nàìjíríà kan tó ti pẹ́ jù tí ò sì níwèé tó yẹ kó ti kú, wọ́n ní táwọn bá ti gidi ẹ̀ báyìí wọ́n náà ń gbé bọ̀ Nàìjíríà kí Nàìjíríà gbà lọ́wọ́ àwọn. Wọ́n ní tó bá sì tán bá rí ọmọ àwọn kankan náà tí ò níwèé tí ń fẹsẹ̀ gbálẹ̀ kiri Nàìjíríà tí ò níwèé, wọ́n ní kán gidi ẹ̀ kan fi ránṣẹ́ kan fi sọwọ́ sáwọn. Wọ́n ní àwọn èèyàn wọ́n ní Olúwa lógo lórí ìgbésẹ̀ yìí pé inú wọn dùn gan, gbogbo ti ẹ̀ dá pé gbogbo ohun tó yẹ kí USA ṣe rèé. Wọ́n ní on visas, eléyìí interest me, the UK updated Nigerian agency on its e-visa rollout and promised support for Nigerian businesses, travelers. New memorandum of understanding on organized immigration crime is expected soon. Mo ti rò pọ̀ fún Nàìjíríà ní visa free, kò sí visa free mbẹ́ o, e-visa ni o, ṣùgbọ́n wọ́n ní àwọn ọmọ fáwọn businessmen Nàìjíríà. Ó yá ní báyìí jájọ kọrin ojú olè ojú apànìyàn àwọn 12 tán ni wọ́n lọ́wọ́ nínú ikú arábìnrin òṣìṣẹ́ Arise TV tá a sọ wípé ọwọ́ ti bàtí kámẹ́rà mú, tá a sọ wípé á fún yín lẹ́kùnrẹ́rẹ́ ìròyìn lánàá. 9 wọn rèé, gbogbo tán bá lọ́wọ́ wọn, bẹ́ẹ̀ náà ganu sí máìkì wọn sọ̀rọ̀, àwọn ọ̀gá ọlọ́pàá náà sọ̀rọ̀, ẹ jẹ́ a gbọ́ lẹ́nu wọn. Madam, we're journalist with Arise News, and Mr. Barnabas Danlami, a security guard attached to the premises. First and foremost, we'd like to condole with the families of the deceased, and we sincerely pray that God will give them the strength and fortitude to bear the loss. Following that ugly incident, the FCT Police Command swung into action, commenced investigation towards apprehending the criminals behind that robbery incident. It was a well-coordinated and intelligence-driven investigation. And through the diligent efforts of operatives of the command, we are pleased to announce to Nigerians that today we have 12 suspects in custody. Suspects that have been confirmed to be linked to that robbery incident. We have Shamsuddin Hassan Isa, Abubakar Alkamu, Sani Surajo, Mashkur Jamilu, Suleiman Badamasi, Abdul Salam Saleh, Zahara Din Muhammad, Musa Adamu, Sumaya Muhammad, Isa Abdurrahman, Musa Uba, 12 of them, like I did say. You can see the suspects seated right there. 9 of them are here. In case you are wondering, just 9 of them. The remaining 3 are in hospital.
Sorry? I can talk without the mic. Thank you very much. As you can see, we have 12 of the suspects. I mean, we have 9 out of the suspects here. 3 of them are in hospital receiving treatment for wounds sustained during their arrest. In case you are wondering why we are parading this suspect, despite our stand and policy on not parading suspects, is because this is actually a public interest story. We would like to make Nigerians see that the Nigeria Police Force delivered on its promise to get these suspects arrested. Also recovered from the suspect 1 locally fabricated AK-47 round. And our investigation also revealed that Shamsuddin Hassan was the particular suspect that fired the... Our investigation was also carried out into identifying the source of their weapons. We are yet to arrest a suspect in that regard, but we have very credible leads we are working on. We already know the location of some of the gun runners and suppliers, and we assure Nigerians that in our subsequent updates we'll be able to tell you how far we have come in that regard. I would like to assure Nigerians that this is not just arrest. It doesn't stop there. These suspects will definitely and most definitely be prosecuted as soon as we wrap up our investigation. Justice must be served. Ms. Somtochukwu and Mr. Barnabas must get justice. Please. Do you have any question? Before you today, I'm not just been found through investigation to be responsible for only the robbery that happened in Mabushi area. Our investigation has also shown that they are behind some robberies that have taken place in places like Apo, Zuba, and some other parts of FCT, Guagualada, and some other parts of FCT. And that's we're also extending our investigations into that. And that's why I said earlier that as soon as we wrap up investigation, they will be prosecuted. So these are some of the suspects for some of these crimes you have talked about. That aside, you will agree with me that just a few weeks back, we told Nigerians of our achievements. We arrested over 4,000 suspects all over the country. This happened when the IGP had this... ó dá ẹ mọ́jà pẹ́ ń bẹ̀ ẹgbẹ́ sí agbẹ́kùndùsì fáwọn ọlọ́pàá àyà ni rárá pé lẹ́yìn ìgbà tí wọ́n ti pa àwọn méjì wọ́n pa security wọ́n pa arábìnrin yẹn ọ̀bẹ ti gọ́mọ lọ́wọ́ mo ní wọ́n gbìyànjú wọ́n sàmú wọn ṣùgbọ́n ẹ ṣàgbórúkọ gbogbo àwọn tán kà kò sí Yorùbá nù wọn àwọn Haúsá àwọn lọ̀daràn àwọn lọ̀daràn eléyìí lágbára o. ó dà ní rí bẹ́ẹ̀ lọ́nu gbogbo abala ti sanuwọlé ní pápá àpàjẹ́ abọ́dì sínú abala tí ó mọ̀ tẹ̀lé abala èèyàn olólùfẹ́ wa ní pápá sọ́mùrì ló pọ̀ jù mẹ́ọ̀ torí ìkíni ti bàbá wa happy birthday akó gbogbo ẹ̀ akó sí kàtígórì kan ni yóò dáa fún àwọn ẹ̀ bá ń lò bẹ́ẹ̀ lónìí ó yá àyà pápá bá ń gbóhùn àwọn olólùfẹ́ wa sókè àròjọ mùsùlùkù. mo tún kí ẹ̀yin olólùfẹ́ káàbọ̀ sínú abala yín àti Bumi Crystal wọ́n tẹ lọ́ọ̀bù sí abọ́sí wọ́n tẹ alájà orí tó kẹsàlámì náà ń kọ́. bẹ́ẹ̀ náà ni bá mi òkè ńlá Adédọ̀tun wọ́n ní happy birthday to you olóyè Sunday Adéyẹmọ Ìgbòho òòṣà ẹ̀mí gígùn àlàáfíà èso àti ààbò olúwa kí ó máa jẹ́ ti yín olúwa yóò fún yín ní ọgbọ́n ìmọ̀ àti òye tí ẹ ò fi máa ṣe àkóso àmì ṣùgbọ́n ṣá ẹ máa rọra sọ̀rọ̀ nínú various interviews tí ẹ ó máa ṣe. Don't divulge your secrets and modus operandi. Enemies here are wide open. Mọ́mí Olúfúnkẹ́ Fájimolú wọn ni Aládìsá ọmọdé ẹmọ no wonder you are born on a special day and special month of double grace. I pray that the grace of God will continue to be with you in Jesus' mighty name. Happy birthday. Wọ́n tẹ love sí yín o bàbá Sunday Igboho wọ́n fi kéèkì lé. Ẹ jọ̀ọ́ kọ́mẹ̀ntì birthday ló pọ̀ jù àmọ́ yí mọ́ra wọn ni torí àlèmọ̀ ká gbogbo ẹ̀ tán birthday ní every kọ́mẹ̀ntì tó pọ̀ jù lónìí so a kò sí kàtígórì kan ní o ṣùgbọ́n a stroll gbogbo kọ́mẹ̀ntì yín a lè mọ́ ka gbogbo ẹ̀. bẹ́ẹ̀ náà ni bàbá mi fi káyọ̀ Victor wọn ní Ọ̀gbẹ́ni Bobby Ibà Cowboy where is your horse and àtìmọ́lẹ̀wọ́ rẹ you need to register with baba ẹlẹ́bùn ìbọn tó lẹ́nifá wọ́n tẹ lọ́ọ̀fù àti nǹkan panu. ṣé èmi wọn kan máa kọ́ ifá o mo rò pé wọ́n máa ń ní ifá èèyàn bá fẹ́ darapọ̀ èèyàn ò ní ifá ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe sọ ìgbà tí èèyàn lọ máa kọ bí ìgbà tí ọmọléke bá ń rìn kọ́ kéwú ṣé máa ń kọnu. ìdí tí mo ṣe ń béèrè ni wípé ṣé èèyàn lè lọ́kọ lásán kó kàn mọ́ láì ṣe pé ó fi ń ṣe nǹkan kan. bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àdọ́dọ̀ mọ́ mi Dúpẹ́ Ògúnwálé hàn náà kí bàbá wa CSI wọn kí wọn kú oríire wọn tẹ lọ́ọ̀fù sí wọn o bẹ́ẹ̀ náà ni wọ́n ní àwọn appreciate mi àtàyà wọ́n tẹ love sí the whole family. bẹ́ẹ̀ náà ni mọ́ mi Stella o àwọn náà gbàdúrà ẹ̀mí gígùn àlàáfíà igbe ọdún kan fún bàbá Sunday Igboho
wọ́n tẹ lọ́ọ̀bù ránṣẹ́. Bẹ́ẹ̀ náà ni Àtijẹ́mílà Àgbájé wọ́n ní kò ká wọn lára bí àwọn èèyàn ṣe ń kú àwọn ibi tí àwọn kìrìsìtẹ́nì pọ̀ sí ni wọ́n ti ń pààyàn ju àsìkò wọn ti lágbára jù. Nàìjíríà ò bàjẹ́ báyìí kí wọ́n tó dé, ọ̀daràn ní gbogbo wọn. Mọ́ọ̀mí Oyèmí Sàláù wọ́n ní mo kí yín Ọ̀gbẹ́ni Bobby akú Jímọ̀ olóyin tòní ò á sí ọ̀pọ̀ rẹ̀. Wọ́n kí olóyè bàbá Sunday Igboho náà wọ́n ní ìgbọ̀dún ọdún kan ẹ̀pẹ̀ láyé o. Mọ́ọ̀mí Dorcas Jalo wọ́n ní cheese ẹ̀wẹ̀yẹ Mushin olóòṣàpọ̀ àfipáka photo me I photo you wọ́n bú sẹ́rìn ayọ̀. Mọ́ọ̀mí Josephine Aláwìyé wọ́n ní Obi àtàyà mi àfipáka Mushin olóòṣà, your song triggers my laughter, your joy will always be hugely increased to give us enlightening news. I bless your effort always. Wọ́n tẹ lọ́ọ̀sì from London. Mọ́ọ̀mí ẹ ṣeun, àdúrà yìí ti gbà lórí wa. Mọ́ọ̀mí Fúnmilọ́lá Bello mo ti dọ́dọ̀ yín wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Aníyíkáyé peace be unto you. Àmì o aṣọ yìí wa ò ní fàya. Happy birthday to àwọn ìyá wa àti àwọn bàbá wa. Ẹ̀kẹ́ àyà love you, we love you too. Abọ́láńlé Ògúndọ́là mọ́ mi dáadáa wọ́n ní jàjà fún mi. Wọ́n kọrin Sànní Adé wọ́n ní happy birthday sí bàbá Sunday Igboho àṣẹ ìsàmọ̀dún o. Wọ́n kì í délé dáadáa. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní Obi bẹ́ẹ̀ ti wí ló máa rí, bẹ́ẹ̀ ti wí ló máa rí o. Love from Mama Dollar. Wọ́n tẹ love sí a summary láàfi ṣe gbogbo kọ́mẹ́ǹtì tò nítorí happy birthday sí bàbá Sunday Igboho ló pọ̀ jù ká mọ̀ repeat. Kẹ́mi Adéọ̀sùn ṣé ń ṣe former minister lábẹ́ ìṣèjọba Buhari. Wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àbí lábẹ́ ìṣèjọba Jonathan. Wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ ìlú, God bless you. Akú Sunday Igboho bàbá Dami wọ́n kí wọn ní happy birthday. Olúwa dá àwọn ọmọ rẹ̀ sí o, kò ní fọwọ́ gbọ́mọ sí. Freedom for Sunday Igboho pápá láṣẹ ẹmọ́bìnú summary ní gbogbo kọ́mẹ́ǹtì tòní. Kenny Ogunkoya happy birthday náà kí bàbá Sunday Igboho ìgbàdún ọdún kan in Jesus name. Mọ́ọ̀mí Josephine náà join wọn àwọn náà kí bàbá Sunday Igboho 10-10 abẹ́ẹ̀rí 10-10. Mọ́ọ̀mí Stella àwọn náà kí bàbá Sunday Igboho wọ́n ṣàdúrà fún wọn àti gbogbo òdílé wọn o. Wọ́n ní yóò ṣe o gbogbo àdúrà táwọn ṣe mọ́ wọn lára láṣẹ Èdùmàrè. Wọ́n tẹ love sí yín bàbá Sunday Igboho wọ́n ní Kẹ́mi Ọláògùn. Mọ́ọ̀mí Dorcas Jalo wọ́n yin Ọlọ́run, ìbà Ọlọ́run kábíyèsí àfọpẹ́, ìyìn ògo àti ọlá ńlá fún Jésù. Mọ́ọ̀mí Fúnmilọ́lá Bello wọ́n kí èmi àtàyálẹ̀ kan wọ́n padà wá kí bàbá Sunday Igboho wọ́n kí wọn kú ọdún o àṣẹ ìsàmọ́dún wọn náà love yín o. Báàmí Olúwadésínà rántí kí bàbá Sunday Igboho súnmọ́ àbáyín kí wọ́n ṣe àmì wọ́n fi adé wọ́n fi ránṣẹ́ sí àwọ̀ wọn lọ bà ní a kì í ṣe bí ìtọ́ba olúwo. Báàmí Rahimi Yusuf abọ́rúbọyè àbọ̀yìnbọ̀ ṣiṣẹ́ wọ́n ní congratulations fún bàbá Sunday Igboho wọ́n ní pẹ́ láyé o. Mọ́ọ̀mí Dorcas náà wọ́n ti kí bàbá wa Sunday Igboho congratulations ọjọ́ ìbí yín bàbá wa Sunday Igboho àṣẹ ìsàmọ́dún o lórúkọ Jésù. Mọ́ọ̀mí Florence Ọlábísí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby God bless you and your family amen. Wọ́n wá kí bàbá wa Májàsọ́lá Sunday Igboho ọmọ Yorùbá tata ọmọ ọkọ wọ́n ní congratulations in Jesus name and prosperity Yorùbá nation going back. Ọlọ́run á dúró tì ẹ́, ogun ayé kò ní borí rẹ lórúkọ Jésù àmín. Mo rí nǹkan panu tẹ̀ fi ránṣẹ́ sí bàbá Sunday Igboho àti kíkì. Báàmí Richard Ìbídàpọ̀ wọ́n fẹ̀sùn kàn mí wọ́n ní mi ò rìmẹ́mbà àwọn kò sẹ́ńtì mi rìmẹ́mbà tí mo bá rántí dárúkọ yín ẹ mọ́ bínú. Wọ́n ní àwọn kí wá o in the Lord be with us and our family. My wife greets you to ẹ̀bá ń kí mọ́ mi ẹni mi ò gbàgbé yín o àtàwọn àbúrò mi. Timmy Titus ẹ̀yẹn olórí ọ̀dọ̀ wa wọ́n ní good evening sir bàbá mi akínyìn o Akpabio is fair of USA. Ó mà ló fẹ́ lọ kó sábà mú olódò rẹ̀ dání. Mọ́ọ̀mí Anna Hunsu wọ́n kí bàbá wa happy birthday wọ́n làwọn celebrate wọn o wọ́n tẹ love sí àti nǹkan panu Odua nation going back. Mọ́ọ̀mí Modúpẹ́ Táíwò àwọn náà fi ohùn ránṣẹ́ àti kíní sí bàbá Sunday Igboho wọ́n gbàdúrà ẹ̀mí gígùn fún wọn bẹ́ẹ̀ náà ni wọ́n kí àwa náà happy weekend mi àtàyà wọ́n tẹ love sí a. Mọ́ọ̀mí Olúṣọlá Adébáyọ̀ wọ́n ní kó wá ń golo tó happy birthday àṣẹ ìsàmọ́dún àwọn náà kí bàbá Sunday Igboho wọ́n kí mi náà ìbá múlùdùn ẹ̀gùn lẹ́mìí àmì gbogbo alájọgùn lẹ́mìí o. Ẹ sáwọn obìnrin bá ṣe mọ̀ sí pápá àpánu Mọ́ọ̀mí Stella ẹ ti kí bàbá Sunday lẹ́ẹ̀kan ẹ tuntun wọn kí o dáa wọ́n gbọ́ yín wọ́n tẹ lọ́ọ̀fù sí wọn. Mọ́ọ̀mí Grace Olùsòtọ́ wọ́n ní ó ti di dandan kí àwọn ọmọ orílẹ̀-èdè Oòduà kí á dé ibi tí à ń lọ bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀ á ò dé ilẹ̀ ìlérí àti májẹ̀mú wa ní àṣẹ Ìdùmarè. Wọ́n tẹ lọ́ọ̀fù sí Oòduà nation going back mo rí cake mo rí past kí ni mò ń wò yìí pizza
ẹ ṣeun mọ́ mi. Wọ́n tẹ̀síwájú wọn ní Olúwo ti gba nǹkan mìíràn mọ́ ọba tó jẹ nítorí ó ti ṣìṣe tán pátápátá kò sí ọ̀nà mìíràn fún mọ́ ju kí ó rìn wọgbó nítorí ó ti tẹ ojú ilẹ̀ mọ́lẹ̀ ó ti fi ẹnu igbó labí rẹ̀ kọ́. At Ogbó Abẹ́wọ̀ ọ̀nà náà kí bàbá wa owó bàbá Dami ìyẹn bàbá Sunday Igboho wọ́n ní freedom for CSI Nigerian government. At Michael Junior wọ́n ní èmi ni Tóyìn ìyá Michael also known as hallelujah láti Surulere ibà agbọ́mọ bí wọ́n mò ń jẹ́ happy birthday to bàbá wa Igboho wọ́n ní ọ̀rọ̀ Sowore kò yé mi mọ́ ó ṣe máa fi Kanu wé bàbá wa Sunday Igboho kò gbé ìbọn kò sì pa èèyàn ìyàtọ̀ wà níbẹ̀ gan ìjọba gan ló tún pa èèyàn sínú ilé ẹ̀ bẹ́ẹ̀ ni o. Mọ́mí Grace Olùṣòótọ́ wọ́n ṣe kí bàbá wa Sunday Igboho to a legend leader mentor and icon chief Sunday Májàsọ́lá Àdìsá Adéyẹmọ wọ́n kí wọ́n gẹ̀ wọ́n ní you are just too much Igboho sir. Ìyá Afífáláyé wọ́n ní joining millions of people to wish Moses of our time happy birthday ẹ̀mí yóò sì ọ̀pọ̀ ọdún láyé bàbá wa Igboho sir àṣẹ ìsàmọ́dún o bẹ́ẹ̀ náà ni wọ́n kí mi Bobby ọkọ̀ àwa Sweet 16 ẹ̀ ṣeun Yorùbá nation November wọ́n tẹ love sí aláti Canada pàápàá bá ṣe ṣe inú ẹ mọ́ bínú. Bẹ́ẹ̀ náà ni at àfinúsọgbọ́n wow Àdìsá Sunday ọmọdé ẹ̀mọ́ Igboho sir wọ́n ní ọdọọdún ní pèrègè ń dáṣọ oyè ọdọọdún ní láǹṣogún ogbó kan gẹrẹ ní tàgbà gẹmọ àsọdúnmọ́dún láṣẹ Èdùmàrè ó ń dùn mọ́ mi ẹ̀ sì wàá kọ́ mi ní kinní àwọn tá à ń fẹnu bàjẹ́ àwọn ẹ̀sìn wa àbáláyé ó dùn mọ́ mi gan o ọ̀rọ̀ ìjìnlẹ̀ Ọlọ́run fún wa ní èdè ó fún wa lọ́rọ̀ bẹ́ẹ̀ náà ni mọ́ mi Ṣadé mo ti dọ́dọ̀ yín olórí Ṣadé lótò General Bobby ẹkú iṣẹ́ takuntakun ayọ̀ ní o wọn kí bàbá Sunday Igboho our hero òòṣà free CSI is not a criminal wọ́n tẹ love àti nǹkan panu. mọ́ mi Mary Odùnú tèmi nìkan wọ́n ní ó bí tèmi nìkan àtàyà ìbá múlùdún of my life ìnagbólé aláyọ̀ wow akíbàbá wa olóyè Sunday Igboho fún ọjọ́ ìbí wọn lónìí àsọdúnmọ́dún nínú àlàáfíà àti ara líle tó pọ̀ wọ́n tẹ love àti nǹkan panu Oòduà nation no going back ire o. Àtàdémọ́lá Samuel wọ́n ní Sir Bobby Ọlọ́run á máa fi àánú dá sí ọ̀rọ̀ ayé yín àmì o bàbá mi Yorùbá ó kì í ṣe olè ìjọba Buhari ló gba gbogbo agbára nǹkan ìjà lọ́wọ́ gẹ́gẹ́ bí ìbọn Oòduà nation láfẹ́ o from Providence Rhode Island USA ayọ̀ ni o ayọ̀ rẹpẹtẹ musa ka gbogbo ẹ̀ pọ̀ bẹ́ẹ̀ náà ni mọ́ mi Victoria Badejọ wọ́n ní happy weekend ibà ìfẹsowápọ̀ àtàyà congratulations and happy birthday to Chief Sunday Igboho wọ́n kí wọ́n gẹ̀ wọ́n ní you can call or email rather than wasting Nigeria money to travel to US wọ́n bá Akpabio wí pé kí ló dé tó fẹ́ send the representative Oòduà nation no going back ire o wọ́n tẹ love sí àmórí wine mọ̀símọ́tẹ́ àti flower. Mọ́mí Kadijat náà kí bàbá Sunday Igboho wọ́n ní age with grace. At màámi wọ́n ní ibà fi pàkà àwọn náà kí bàbá wa lẹ́ẹ̀mẹ́ta happy birthday ó tó ẹ̀mẹ́rin gan ẹgbẹ̀rún ọdún kan ní o láìpẹ́ jọjọ àsíá Oòduà nation àjọ máa nà sókè ní lágbára Elédùà Obi bá mi kí ambassador mọ́mí dáadáa. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Janet Adigbẹ̀dẹ̀ náà kó ìkíni ránṣẹ́ lọ́pọ̀lọpọ̀ sí bàbá wa o wọ́n ní ẹ sí ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o wọ́n lẹ́ni kúdògónú àmì o láṣẹ Ọlọ́run Èdùmàrè wọ́n tẹ love sí àti nǹkan panu pápápá láṣẹ ẹ̀mọ́ bínú. At Mẹ́gọ́lá wọ́n ní happy birthday to our own Igboho sẹ̀mí àsìpúpọ̀ ọdún láyé o ẹgbẹ̀yìn ọ̀tá yín àmì lórúkọ Jésù. Mọ́mí Florence Fágbèmí náà kí wọ́n ní happy birthday to you my handsome brother. Àti ìyá àbẹ́jọ Ọlábísí náà kí bàbá Sunday Igboho wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé àti láàyè ire o. At Abe Ayélọ́jà wọ́n ní Akpabio we never advise T-Pain to come to America na Ted Cruz go first send ice to him. Abe Ayélọ́jà from Baltimore Maryland wọ́n fi nǹkan panu ránṣẹ́ àti ìfẹ́ ìyẹn ìfẹ́ bí èjì òwúrọ̀ bẹ́ẹ̀ náà ni at Mariam Monifade wọ́n ní happy birthday náà kí bàbá Sunday Igboho ní o long life and prosperity inshallah wọ́n fi kéèkì ránṣẹ́. At Kẹ́hìndé Àjàyí ó lọ rẹpẹtẹ bàbá Sunday Igboho náà kí happy birthday everlasting joy in Jesus mighty name inshallah mi gbọ́dún ọdún kan ní àṣẹ Ìdùmarè. Mọ́mí Ọlápẹ́jú Òkòsàn náà send the love sí bàbá Sunday Igboho wọ́n ní we love you happy birthday. At Kẹ́hìndé wọ́n ní Sweet 16 never been kissed before long life joy grace bàbá Sunday Igboho náà ní never been kissed before àṣẹ ìsàmọ́dún from Yemi 16 Texas.
bàbá wa yọ̀ǹgì bẹ́ẹ̀ ni o. bẹ́ẹ̀ náà ni at Fiona wọ́n ní happy birthday to Sunday Igbo Mayasola Igbo Almighty answer your prayers wisdom you are the best of the best man of the Yoruba land wọ́n tẹ love rẹpẹtẹ tó gùn sí bàbá wa Sunday Igbo ṣá. at Olúyọmí Olúwọlé ọ̀nà tẹ happy birthday bàbá wa wọ́n ní the brave man our own Yoruba leader a fearful man in Fulani kingdom may God be with you wọ́n tẹ love wọ́n ní àwọn wish yín good health Rotarian Olúwọlé from Eastern Texas. at Olúyẹmísí Abẹ́gúndé wọ́n ní hey this Olúwo when he came to Canada to renew his passport was showing the passport he said Canada is the best country in the world he is a pathological liar abẹ́ẹ̀rí onírò àgbáyé ni Canada náà ló wá lọ ń tẹnu àbùkù bá lọ́dọ̀ àwọn Arabu. at Mami wọ́n ní ibà yá pé olótìtọ́ àti olódodo ni àáfàá tó sọ òkodoro yìí òtítọ́ ọ̀rọ̀ sì ni àwọn alákatakítí ẹ̀sìn tó fẹ́ darúkèrúdò sílẹ̀ lọ́dọ̀ ìyá Ọ̀ṣun nílọrin alákatakítí ẹ fún àlàáfíà láàyè. at Olúyẹmísí Abẹ́gúndé wọ́n ní Olúwo is not thinking straight when he did not report Nigeria to Saudi Arabia the Fulanis were terrorizing now he said Saudi Arabia should help him he should not be allowed to go back to the throne again bóyá Saudi náà ni ó dúró sí tán ti fi jẹ emir. at Tóyìn Nọ́rì wọ́n ní Olúwo pẹ̀lú packaging ọ̀ràn packaging náà ni ó kù bá. mọ́mí Agnes Ṣẹlẹ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àgbà ọ̀rọ̀ ni màmá Fúnmiláyọ̀ Ọlọ́sùn sọ fún àwọn àyárójú náà àlà ó yẹ kí àwọn mùsùlùmí lò ó àbí kán lọ. at mọ́mí Ramat Títílayọ̀ wọ́n ní ẹ̀ka lẹ́ ìbá bọ́ mú kí ẹ̀yin àti àyà o mo dẹ̀ tún kí olóyè Sunday Igboho ṣàpé wọ́n kú ọdún o wọ́n kí bàbá wa dáadáa o wọ́n ní kí ló dé tí ọba ìlú mi ọba òun ń ṣe rádaràdà óbì ẹni yìí ní ó dùn mí pé ẹ wá láti ìlú ọba yìí ṣùgbọ́n gbogbo ẹ̀ ó yé Ọlọ́run ju àwa ẹ̀dá lọ. báàmí Akínyẹmí òní wọ́n ní ẹ̀ lọ́ọ̀ Ọ̀gbẹ́ni Bobby ọ̀rọ̀ Olúwo yìí kí ni ká ṣe sí báyìí ṣé ẹnu gbogbo ìwú kò kára sídìí ni èmi kò mọ̀ wípé àwọn ọba rádaràda ọba arúfin báyìí máa ń sọ̀rọ̀ láti yọ dànù ọ̀rẹ́ mi Bobby yòókù sẹ́ ìlú Ọlọ́run á kó ẹyọ lọ́wọ́ Olúwo apàdé láyọ̀ Akínyẹmí ní from USA bá mi èmi ò sí lọ́wọ́ rẹ òun ló mọ ibi tó há mọ́ òun ní kọ́ lọ́hún kò yọ. Títílayọ̀ Ìbánjí mọ́ mi wọ́n ní àmì sí orin bàrẹ̀ ọkọ wa pẹ̀lú àwa ìyàwó over 100 tí ẹ fún ní oúnjẹ kérésì ń bọ̀ ọkọ wa ìbá skip ẹ̀. at Joseph Ìkànmí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby kò sí ẹni tí yóò gbèjà àwọn ìyá ọlọ́sùn wọ̀nyí káwọn náà wá agbára kún agbára wọn nígbà tí wọ́n bá fún omi lásán sí àwọn àáfàá èké wọ̀nyí lára tí ojú wọn mẹ́ta àwọn méjì tó kù yóò lọ ròyìn fún àwọn ẹlẹgbẹ́ wọn tí ó kù nínú jàgídíjàgan ẹ̀sìn from Indianapolis USA. bẹ́ẹ̀ náà ni at Clement Ọládẹ̀jọ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀ bá a sọ fún Àpábíò pé àwọn civil society náà máa rán delegate lọ wọ́n láwọn náà rán delegate lọ àwọn kìrìsìtẹ́nì gan wà ń bẹ́ẹ̀ àwọn tó lọ fẹjọ́ wọn sùn gan náà lọ ṣe àwọn àwádà lọ wọn rò pé àwọn kìrìsìtẹ́nì náà ní lọ bẹ̀ wọ́n àjọ mójú ajé kò ní sọ ọ̀rọ̀ tán dáhùn sáwọn kìrìsìtẹ́nì lẹ́nu ń bì wọ́n àjọ dáhùn lọ́hùn ẹ ṣeun jàre bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àdọ́dọ̀ àti mo dúpẹ́ Adénúgà wọ́n ní àṣẹ ìsàmọ̀dún bàbá Sunday wọ́n kí bàbá Sunday Igboho wọ́n lẹ́mìí wọn ogun o ní fojú sunkún ọmọ. bẹ́ẹ̀ náà ni Ahmed Akilabi wọ́n kí bàbá Chief Sunday Igboho èmi náà kọ́ kí o Chief Bobby ẹ̀kú iṣẹ́ ń bẹ̀ wọ́n ọmọbìnrin yẹn ń dá yàjà àwọn undocumented immigrants ni o I saw and I witnessed it live here in Chicago. They are only looking for undocumented criminals and the gang leaders mostly from Latin Americans. The citizens who were mistakenly arrested were released under 3 hours. Wọ́n tẹ love sí ha. Ohun tó ọmọbìnrin yẹn náà ń sọ nìyẹn ó náà mú un náà ó ní sùnmọ́ wọ́n rìlíìsì òun ṣùgbọ́n tójú òun rí ẹ̀rú bá ẹ̀ mọ̀ pé wọ́n mú rí wọ́n mú rí. Àtolúwọlé Bákàrè wọ́n ní ibà ganu sí mò ń jẹ́ yín o wọ́n ní ọwọ́ ti bá àwọn olóṣèlú Nàìjíríà ẹ̀mí wọ́n ti ń gbọ̀n nítorí sanction abẹ́ẹ̀rí ohun Àpábíò bó ṣe ń gbọ̀n èmi náà ló ti ṣe ó yẹ kí àwọn bandits ti pa ibi 8 nínú àwọn olè burúkú yẹn. ṣé bá ti fohùn ránṣẹ́ sí kan nínú wọn páwọn ń wá Kàrímì ti Kogi àwọn ti ń wá wọn ní ìsìn ó ti ẹ̀dá abẹ́ Olódùmarè a máa fún yín sí àwọn kọ́mọ bá a ṣe ní bá mi Olúwọlé from Dallas, Texas. Mọ́mí mo rán wọn adébọ̀ wọn ní happy birthday to you Igboho ṣàmìṣà ọmọ Yorùbá àtàtà tó tọ́ may your days be long service of the earth
wọ́n sẹ́ndì nǹkan panu sí yín o. Ọ̀gbẹ́ni Bobby mi tó tọ́ my darling thing carry go. At Mariam Onífádé wọ́n ní bàbá Tinubu please free Igbo Oòṣà is not a criminal. At Olúwọlé Bákàrẹ̀ wọ́n ní ibà bọ́ kí àwọn ọmọ Ìwó má fi ojú lásán wo ọ̀rọ̀ Olúwo yìí o, ó ti ń yíwọ́ fún díẹ̀díẹ̀ o. Mo sọ èyí mo dúró náà Olúwọlé from Dallas sentence. At Nurudeen Murtala àwọn náà Ọ̀gbẹ́ni Bobby tiwa ibà àyá irọ́ Olúwo yìí ti pọ̀jù alátẹnujẹ ní o kò sóhun tó kan Saudi Arabia nínú ìsọkúsọ tó ń sọ yìí nítorí tó fẹ́ jẹ́ ọ̀gá o ire o from New York City wọ́n tẹ love sí àti nǹkan kò sí nǹkan panu bẹ́ẹ̀ rántí fi nǹkan panu sí. Bẹ́ẹ̀ náà ni mọ́mí rí Scott Adigun wọn ní pọ̀ cheese ibà skip ẹ̀ Ọlọ́run a máa bá wa ṣe wà mí o ọgbọ́n ìmọ̀ Ọlọ́run kò ní fi yín sílẹ̀ mọ́ṣáláà. Bẹ́ẹ̀ náà ni wọ́n kí bàbá wa Sunday Igboho rẹpẹtẹ àlàáfíà ara wọn láàárẹ̀ ò ní mú yín o. Wọ́n gbàdúrà fún bàbá Sunday Igboho mọ́ṣáláà wọ́n fọ̀gẹ̀dẹ̀ ránṣẹ́ ṣùgbọ́n screen ò gbé torógùn díẹ̀ wọ́n ti ní summary láàfin gbogbo kọ́mẹ́ǹtì ò ní ṣe. Bẹ́ẹ̀ náà ni at Adétúndé wọ́n ní religion Christianity and Islam has turned us to docile mumus that we cannot fight for our human rights, and some political criminals forced operations of a fraud constitution on us with collaboration and deals with Fulani feudalists and Fulani terrorist sponsors personalities in APC government. At Táyéṣe wọ́n ní Olúwo ò fẹ́ dojú ìjà méjì kọ ilẹ̀ Yorùbá Rashidi rọra o what is your gains? Mọ́ọ̀mí Fásà Garba àwọn náà fi ìkíni ránṣẹ́ sí bàbá Sunday akíkanjú ọmọ Yorùbá Ìgbòho wọn ní kó ọjọ́ òbí ẹ̀mí rẹ̀ ó ṣe ọ̀pọ̀ rẹ̀ láyé nínú ọlá ńlá ẹ̀mí gígùn àlàáfíà tó pé wọ́n tẹ lọ́ọ̀bù sí yín o Oòduà nation no going back mo ti fi jíṣẹ́ wọn mi o. Àtọmọ́táyà Akínúsì wọ́n ní òbí gbogbo kírímìnà ní wèrè aláìnílàákàyè yìí Canada gbọ́dọ̀ gba pásítọ̀tì wọn lọ́wọ́ wèrè yìí ìjọba Nàìjíríà gbọ́dọ̀ dá sẹ́ríà fún amúgbó yìí ó tiẹ̀ lọ ba ìjọba Nàìjíríà jẹ́ gidi ni. Mọ́ọ̀mí Fásà Garba wọ́n ní ìbájọ́ adébẹ̀ lórí ọ̀rọ̀ ti Sowore kò fi taratara wọ̀ mí lára o nítorí pé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ṣé kò gbọ́ wípé ìjọba gbé ẹsẹ̀ lé àkáǹtì owó Sunday Igboho ni wọ́n dẹ̀ tún fi orúkọ rẹ̀ sínú ìwé tí kò lẹ́tọ̀ọ́ láti wà nínú rẹ̀ ẹ̀ẹ̀mélòó ni ó ti sọ̀rọ̀ nípa rẹ̀ wọn ìsọ̀ rẹ̀ ó ti ní Nnamdi Kanu ọ̀rẹ́ ẹ̀hún ni ẹ̀wọ̀n àti Sunday Igboho ìsọ̀ rẹ̀ ẹ̀mọ́ kò Sowore ràn ibi tó ń lo agídí rẹ̀ sí Ọlọ́run ó jò rere ń bẹ́ o. At Prince Ero wọ́n ní happy birthday to Igboho ṣàwọn tẹ love rẹpẹtẹ àti nǹkan panu sí bàbá wa o. At Ọládẹ́yìndé Pópó láwọn ní congratulate àwọn náà kí bàbá Sunday Igboho ní yọ yẹyin o wọ́n lẹ́pẹ̀ láyé lágbára ẹ̀yin náà ó sì pẹ̀ láyé. Mọ́ọ̀mí Adésọlá Ọládèjì mo ti wọ́n yín látàárọ̀ wọ́n ní nítorí owó Olúwo ọba eléyìí kì í ṣe ọba o ẹ̀yin Ìwó ọmọ olódò ọba Ẹ̀gbá Olúwo náà sàm fún ní pàṣán ọ̀rọ̀ ń bẹ̀rùn torí wọn ò rí kàtàràtàrà kí Olúwa dákun mọ́ pa ìran wa run ẹ̀fún leléyìí àbẹ́ẹ̀dì ó sú mi o. Ó dá ẹ káàbọ̀ padà ó yá nípa wà pẹ́ wá nǹkan jókòó lé àti láàrin pẹ́mọ́ báyẹ̀ báyẹ̀ máa bá a pín o fáwọn olólùfẹ́ yín o bẹ́ẹ̀ náà ni kẹ́mọ̀ jẹ́ oyé wọn wípé orí òtítọ́ àtòdodo la gbé ìròyìn tiwa tá a gbélé lórí o bẹ́ẹ̀ náà ni a gbọ́ ìbáwí ń bí o gbogbo nǹkan bá rí tí ò tẹ́ wọn lọ́rùn kán fìfẹ́ kan fi pè wá sákìyèsí ìfẹ́ la fi ń bára wa lò bí ẹ wá nǹkan tẹ́ mọ̀ fi sọ̀rọ̀ àjíjà nǹkan panu ẹ wá nǹkan olómi tútù sí bó ṣe mídìmídì náà lẹ rí inú ilé ẹ̀yin àgbàlagbà ẹ mọ̀ jẹ́ súùtì o kẹ́ ẹ wá nǹkan tẹ́ mọ̀ múlé kẹ́ ẹ mọ̀ fi sọ̀rọ̀ àjíjà kẹ́ ẹ mọ̀ fi jókè kí wọ́n á mọ̀ gbé yín débẹ̀ nínú gbogbo ibi tá a ti mẹ́nu bá alákọ̀ọ́kọ́ bẹ́ẹ̀ já dé Borno níbi tá a ti gbọ́ wípé wọ́n pa sójà 4 ṣùgbọ́n wọ́n náà pa àwọn Boko Haram náà gan gidi wọ́n ní grenade náà lò as in grenade gidi tán máa jù yẹn tí máa àdó olóró wọn lò náà lò wọ́n ní àwọn 4 nínú àwọn ọmọ iléeṣẹ́ ológun Nàìjíríà ni wọ́n ti pa báyìí o tí àwọn 5 míì tí wọ́n sì farapa yànnà ṣùgbọ́n tán ti gbé wọn lọ hospital nígbà tí Boko Haram agbésùmọ̀mí tí wọ́n attack military post ní Ngamudu ní ọ̀nà Damaturu Maiduguri ní Kaga local government area Borno wọ́n níbẹ̀ ló ti ṣẹlẹ̀ wọ́n ní ṣùgbọ́n iléeṣẹ́ Punch àwọn ni wọ́n gbé ìròyìn gangan ó wá ní ẹ̀ńtàn ránṣẹ́ ìkànnú àwọn oníròyìn àwọn ló sọ wípé aago 2:30 ọ̀dàjí lóru pé 9vg náà fi ṣe bóun ló ṣẹlẹ̀ o wọ́n ló sì kọ̀nfàmù àtáàkì nínú ọ̀rọ̀ rẹ̀ wọ́n ní bẹ́ẹ̀ náà sì ni ẹni tó jẹ́ spokesperson agbẹnusọ fún iléeṣẹ́ ológun fún Operation Adin Kai
Lieutenant Colonel Ubasani wọ́n náà ti sọ bẹ́ẹ̀ wípé òótọ́ ló ṣẹlẹ̀ o wípé àwọn pa àwọn ará bíi náà wọ́n pa àwọn mẹ́rin inú àmúni ó ti ẹ̀dá tó mú iléeṣẹ́ ológun sọ pé wọ́n pa àwọn náà a jẹ́ wípé ẹjẹ́ á gba ọ̀rọ̀ wọn gbọ́ pé àwọn náà pa wọn yóò sábà sọ fún wa pé wọ́n pa ọmọ iléeṣẹ́ ológun. Kí ni wàá kọ sínú statement yìí wọ́n ní the troops of Operation Adenkai successfully repelled a coordinated terrorist attack in Ngamdu general area following a swift response by forces on ground and reinforcement elements from the 29th Task Force Brigade. Wọ́n ló sọ wípé bó tilẹ̀ jẹ́ wípé àtáàkì náà gbóná girigiri pé àwọn dúró lójúfò àwọn dúró gan-an tí wọ́n lọ́rùn ní pé àwọn náà dá iná yá wọn padà pé wèrè náà fi wo wèrè wọn mo ló ti ẹ̀dá ẹ̀kọrin táyé kọ́rẹ́nsì fún wọn lórí kọ́ wọ́n níbọn takòtakò náà fi kọrin wọ́n ní ṣùgbọ́n wọ́n dira wá bọ́n ṣe gbé àdó olóró grenade dání bẹ́ẹ̀ náà tún mọ́ IED náà tún lé ẹ̀lẹ́ pé ẹni tí ò bá dúró déédéé ó lè rí fẹsẹ̀ kò skibọ̀ unfortunately wọ́n ní àwọn mẹ́rin náà panú àwọn ọmọ àwọn o wọ́n ní àwọn márùn sì farapa yánnayànna ṣùgbọ́n wọ́n ní ẹ wá wo àwọn níbi táwọn ti ń fi kíní ọmọlanke táwọn ti fi ń ti òkú wọ́n láwọn ò tiẹ̀ dán mọ̀ àwọn kó orí olórí míì mọ́ bọ́dí oníbọ́dí nínú àwọn agbésùnmọ̀mí wọ́n ní kábílífù àwọn wọ́n náà pa wọ́n inú àwọn sì dùn ó kàn jẹ́ wípé mẹ́rin kú nú àwọn ọmọ àwọn márùn sì farapa. Mo ní ẹjẹ́ adúpẹ́ tẹ́ẹ̀tì ẹ̀rí 15 ṣà pé ọ̀pọ̀ ni wọ́n ti ẹ̀rí bọ́dì wọn tán pàǹpàkúpa wọ́n ní 15 náà kó náà ń fi ọmọlanke wíbarò tán fi ń tì tán sì ṣe mass burial fún wọn lójú ẹsẹ̀ pẹ̀lú ìbínú tán fi ṣe mass burial fún wọn. Àwọn ò sin àwọn ọmọ ológun mọ́ o àwọn preserve àwọn yẹn àwọn family wọn ò rí wọn àwọn rí wọn gbé torí gbà mí wọn máa gbé àwọn ọmọ ológun sálọ mọ́ lélẹ̀ ìga o eléyìí látún fi wá mú ti Zamfara mọ́ eléyìí tó ṣẹlẹ̀ Zamfara eléyìí burú jáì wọ́n pa àwọn vigilante nípakúpa ni ó dùn mí gan. Wọ́n ní agbébọn kọlù àwọn vigilante ní Zamfara èèyàn 8 kú o ọ̀pọ̀ farapa yánnayànna ó kéré tán vigilante 8 ló ti pàdánù ẹ̀mí wọn lẹ́yìn tí àwọn agbébọn dènà dè wọ́n nípínlẹ̀ Zamfara. Ìkọlù yìí ló jẹ́ ọ̀kan lára àwọn ìkọlù lemọ́lemọ́ tó ń wáyé nípínlẹ̀ náà lẹ́nu lọ́ọ́lọ́ yìí láti ọwọ́ àwọn agbésùnmọ̀mí tí ìjọba ń pè ní jàǹdùkú rọ́wọ́ ẹ pè wọ́n lórúkọ wọn. Terrorist ni ọlọ́pàá Zamfara fìdí rẹ̀ múlẹ̀ pé àwọn tó kú ló wà nínú ikọ̀ àgbáríjọpọ̀ ẹ̀ṣọ́ aláàbò civilian joint task force tí wọ́n jẹ́ ara àwọn vigilante tó ń ṣèrànwọ́ fún iléeṣẹ́ ọmọ ogun Nàìjíríà àtàwọn ọlọ́pàá ń bẹ o ṣèwádìí ló kú àrùn ọlọ́pàá kankan tó bá lọ àwọn iléeṣẹ́ ológun wọ́n ti ẹ̀nà sálọ ní àwọn ọlọ́pàá kan wọ́n fẹsẹ̀ fẹ́ wọ́n sáré. Ìròyìn ní abúlé Yandoto ni wọ́n ti ń ṣiṣẹ́ kí wọ́n tó gba ìpè kan pé àwọn agbébọn náà fẹ́ kọlu abúlé ọ̀hún gẹ́gẹ́ bí ohun tí àwọn aráàlú ọ̀hún sọ. Àwọn fìjìláńtè náà kojú àwọn agbébọn náà ní nǹkan bí aago 11 alẹ́. Àmọ́ àwọn agbébọn náà pọ̀ ju àwọn fìjìláńtè ọ̀hún lọ tí wọ́n sì borí wọn lásìkò tí wọ́n kọjú ìbọn sí ara wọn. 8 nínú àwọn fìjìláńtè náà pàdánù ẹ̀mí wọn nígbà tí ọ̀pọ̀ àwọn míì farapa yánnayànna. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá Yazid Abubakar ó sọ fún àwọn oníròyìn pé àwọn ti lọ kó òkú àwọn tó pàdánù ẹ̀mí wọn àwọn ọmọ ogun sì ti ń tọpinpin ibi tí àwọn agbésùnmọ̀mí náà wọ̀ lọ́ọ̀dà wọn ọ̀rọ̀ ọmọ ogun pa ibo náà wà àwọn tó wá sí ìrànlọ́wọ́ fún yín náà pa ẹ̀yin tán wá sí ìrànlọ́wọ́ fún kò sí kankan nínú yín tẹ́ ẹ dáhùn ọlọ́pàá náà ẹ wá pa wọ́n tán ẹsẹ̀ wà ń wá bí tán wà kiri abẹ́rẹ́ kí ni vigilante fẹ́ ṣe bọ́n ràn yín lọ́wọ́ ni iṣẹ́ kan ṣoṣo tó yẹ kí vigilante máa ṣe lára àwọn joint tax ojú wípé ibi ni ẹgbà àwọn náà mójú náà èyí sáwọn olóyè kan mọ́ lọ́dà àyà kọ́ ìbọn takòtakò àwọn bandit wọ́n kàn fẹ́mi àwọn ará bí ìṣòfò. Ó dá o ẹjá tẹ̀síwájú nínú ìròyìn wa ẹjẹ́ wa lọ tààràtààrà sí ọ̀dọ̀ ti Sowore tẹ́lẹ̀ lákàn mú gbọ́ ìkan lára àwọn ọmọ ẹgbẹ́ APC tó tún jẹ́ ògbóǹtarìgì ọmọ Ìgbò tán mọ̀ dáadáa wọ́n lórúkọ rẹ̀ àwọn ń jẹ́ Joy-Igbo wọ́n ló sọ wípé Kanu kò dìsáàvù àánú mo ní wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n ní Kanu ò dìsáàvù àánú rárá pé kán mọ́ rìlíìsì ẹ o
pé wọn ò mọ n tó mú Sowore ẹ̀mí tó gùn lé Sowore tó jẹ́ wípé ọ̀rọ̀ Kanu ló gbé sórí pé sọmọ ìyá ni án ni pé sọmọ ìran kan náà ni án ni ṣé bí Yíbò ní Kanu tó jẹ́ tàwọn ṣé bí Yorùbá ń Sowore kí wá ló dé tó gbẹ́rù ẹlẹ́rù sórí tó pàǹtẹ̀tì ẹ̀rù ẹlẹ́rù tó fa tiẹ̀ lọ́wọ́ ọmọ Yíbò gidi táwọn èèyàn mọ̀ ní sọ̀rọ̀ yìí o táwọn èèyàn mọ̀ gbọ́ ọ̀rọ̀ rẹ̀ dáadáa ọ̀rọ̀ wo ló wá sọ ó ní you don't know what happened please do not join the call for unconditional release of Mazi Nnamdi Kanu job-Igbo ló pariwo síta o bẹ́ẹ̀ náà ló sì ń rawọ́ ẹ̀bẹ̀ sí Sowore pé kó back off pé kó má sí protest kó dẹ̀yìn lẹ́yìn protest. Only my friends already did not know what happened in the southeast from 2015 to 2025. Ó ní kò mọyì àwọn èèyàn tí wọ́n pa sí Kanu lọ́rùn látàrí wípé Kanu ń pa láṣẹ ńgbà náà wípé ẹ jókòó sílé ẹni tí ò bá jókòó sílé wọ́n ń pa wọ́n ni. Ó ní ohun tá àwọn òun ní Nnewi ó ní wọ́n bọ̀nù ẹ̀ dáhùn. Ó ní Sowore did not know the number of Igbo tí wọ́n pa bí ẹran ní ilẹ̀ àwọn. Sowore did not know what happened in Lagos during EndSARS. Only Kanu ló wà ní ẹ̀. He did not know Nnamdi Kanu was on radio telling to look for Tinubu. Ọ̀rọ̀ yẹn kó bá Kanu gan-an torí mi náà gbọ́ ọ̀rọ̀ yẹn. Tó ní ẹ wá Tinubu ẹ lọ sí iléeṣẹ́ rẹ̀ ní TVC ẹ júná sí i ó ní gbogbo TV ń sọ láti fi ń mí ó ní ẹ cross yẹ ó ní òun lè bẹ̀rẹ̀ sí ní kà á. Òun ọmọ kà á ó ní lábẹ́ rẹ̀ náà ni ẹgbẹ́ IPOB ESN UGM BDF tí wọ́n ti dá ẹgbẹ́ ìsílẹ̀ ní ilẹ̀ àwọn sọ̀rọ̀ ẹnu ẹ̀ ó kún fún itọ́ ṣùgbọ́n àwọn èèyàn náà rí ìdáhùn fún o ìdáhùn táwọn èèyàn wá fún ká tó ìjà fún ẹni ìdáhùn táwọn èèyàn fún ìdáhùn táwọn èèyàn wá ń fún ni wípé ṣé Kanu ló pa wọ́n ṣé bí Kanu ń jìjà agbára ni wọ́n sì lè pèpè ìjàgbára kíró ẹ̀ mọ́ ṣẹlẹ̀ bó ti ẹ̀ jẹ́ wípé wọ́n ka àwọn ọ̀rọ̀ kan mọ́ Kanu náà lẹ́nu tó jẹ́ wípé àwọn ọ̀rọ̀ yẹn ló ń hàn tiẹ̀ báyìí àwọn ọ̀rọ̀ yẹn ló ń hàn tiẹ̀ nítorí ó dàbí ẹni pé ó ní thread special hatred fún Tinubu ó wá sí báyìí Tinubu náà ló wà lórí oyè ẹni tó ní kàn pa lọ́jọ́ sí àbí ẹni tó ní kàn pa lọ́jọ́ sí òun ló wà lórí oyè ní ìsìn ṣùgbọ́n àwọn èèyàn ní sọ yẹ kí ààrẹ Tinubu foró yarò pé youthful exuberance ní í ṣe Kanu àwọn nǹkan tí wọ́n sọ wípé ṣé bí ńlẹ̀ Haúsá ṣé ẹ lè fi Kanu wé bandit àtàwọn agbésùnmọ̀mí mo ní àìfẹ́ fi kú wó oorun Kanu ń jàjà agbára ń tiẹ̀ ni lóòótọ́ àwọn èèyàn kú láti díẹ̀ ọ̀rọ̀ ẹnu tiẹ̀ náà kì í sóun ló gbémọ jáde wọ́n wá láwọn tó gbémọ jáde ńlẹ̀ Haúsá tán pa àwọn èèyàn tán já àwọn èèyàn gbé wọ́n ní ṣe bí àwọn náà kó jáde bí ọmọ ọjọ́ mẹ́jọ lọ́jọ́ sí tán fún amnesty mo lè sì ńlànà fún job-Igbo yìí o kọ́lọ̀ ń jí orí inú rò kó rò dáadáa ṣùgbọ́n Sowore lóhùn ní bákọ̀ bẹ́ẹ̀ náà ni Àtíkù náà òun náà ti gbé gbogbo ara sí i bẹ́ẹ̀ náà ni Sowore tún dé ọ̀dọ̀ bọ̀dà Jonathan mo ní ẹ mọ̀mọ̀ kó bá Jonathan tó àyá ní kí Jonathan wọn ní kọ́mọ́ kó bá pé tá a bá wá ẹni tó yẹ kó lead ẹ̀ gan pé Jonathan ló yẹ kó lead ẹ̀ pé kámà ni pé wọ́n ṣe fún kó Jonathan náà táàrí olólùdẹ lead mo ní sóṣojú ẹ ṣé wọ̀rí fọ́nrán ó ní ẹ̀tẹ̀ sí mo ti fún yín fún láàyà ẹ bá ń tẹ̀sí ẹjá kọ́kọ́ gbọ́n tí ààrẹ olólùdẹ sọ nígbà tán fínà mọ́ ẹ̀pọ̀n Jonathan gbà náà pé kò sí dáadáa tán represent ọmọ náà wọn náà represent ọmọ Nàìjíríà pé ó ti sọ ọmọ Nàìjíríà ní 13 years ago tó bá sọ ọmọ Nàìjíríà ní 13 years ago kí la lè lọ ṣe wọ́n báyìí ẹ̀ dáhùn ó sún wọn 13 years ago nǹkan sì worst yìí sí ibo náà wá sún wọn dé báyìí ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́n tí olódòdó sọ 13 years gbogbo ọ̀rọ̀ tán sọ dáa lé yóò dáa fẹ́ tó ṣe technology internet camera yóò dáa fún àti ìrandíran ẹ bá ń tẹ̀sí ẹjẹ́ àgbẹ̀rọ̀ lẹ́nu. Today, our rulers in Abuja and across some of their states, you know what they say to us when they remove subsidy and we said no. Hunger is increasing, they say so what? Unemployment is a cause, they say yes, we know. Why are the people hungry? Is that let them face death.
That is what is in Abuja of today. The current way of governance make nation do the impossible. What it does, it makes poverty and the erosion of just society inevitable. We have gathered at this hour in this place to put an end to the national corruption and corruption. We have assembled here today to bring a new day and a new Nigeria to our people. Today, the Nigerian people are decent and hardworking people. They are equally long suffering. They tolerate for too long. Just because they are long suffering does not mean they should be forced to suffer until death comes. We, our people, we've had enough of excuses. Our people have had enough of having nothing. The current government's trademark is to throw empty words, all action at our problem, as if doing nothing will cause our troubles to live for sheer boredom. Unemployment increases. Industrialization, we have nothing. Refinery, nothing is working. Electricity, they lie. If this is the government of, if this is the government's idea of transformation, and we have none of it, we should not have any of it. Because before, we say the government of slow motion. Now, it is the government of no motion at all. Ó lẹ ti gbọ́ lẹ́nu olódòdó yìí o 13 years ago nígbà tán kó àwọn èèyàn jáde lòdì sí Jonathan kò sí tán sọ̀tàn subsidy wọn náà fẹ́ yọ ṣe fẹ́ pa àwọn èèyàn ní ṣe fẹ́ ṣe léyìí ṣe fẹ́ ṣe tọ̀hún dọ́là ń gbà náà náírà sí dọ́là ń gbà náà bóyá ló tó ìlú níná sí 150 àbẹ́lò ní wọn ò rántí ẹ wá wo ìsìn tí gbogbo ẹ ti dojúrú tí ò ti ẹ̀ jọ bí ẹni tó látúnṣe wọ́n yọ subsidy nígbà tí wọ́n wọn fẹ́ káwọn èèyàn sọ̀rọ̀ oríṣiríṣi nǹkan náà ń ṣe o nígbà tí wọ́n o ebi ń pa àwọn aráàlú o ìyà ń jẹ àwọn èèyàn wọn kò sí náà o wọn fẹ́ káwọn èèyàn sọ̀rọ̀ bandit insecurity ó lékè nkà síbẹ̀ ààrẹ olódòdó ò fẹ́ káwọn sọ̀rọ̀ ṣùgbọ́n a gbọ́ wípé wọ́n ti iléeṣẹ́ ààrẹ wọ́n ti dá Sowore àti Àtíkù pàápàá jùlọ lóhùn wọ́n ní opportunist láì Àtíkù wípé tó bá ti rí nǹkan tí ó lè ta tó tán fẹ́ fi tako téèyàn kan fẹ́ fi tako ààrẹ tàbí orílẹ̀-èdè Nàìjíríà wọ́n nígbà náà ni wọ́n gbẹnu sọ̀rọ̀ ó dáa ẹ jẹ́ á kúrò lọ́dọ̀ tiwọn wọ́n mọ bó ṣe ń bára wọn play politics ẹ jẹ́ á sáré gbọ́ díẹ̀ lẹ́nu Very Dark Man ká tó lọ sọ́dọ̀ bàbá Fẹ́mi Fálànà. Don't give amnesty and you set up a peace deal with terrorists where enter villages by people. Do you understand? These people where they buy include Nigerian army, Nigerian police, air force, navy, our military men. These people don't buy them. These people are proper mercenaries where get guns. They're involved in kidnapping. They go enter villages, carry young girls from the age of 10 up, from the age of 9, 10 up. They'll pack them, enter inside bush. They'll sleep with those. Some of them go born inside that bush. Those children now they'll come raise them again to be terrorists. And at the end of the day, these people when are supposed to buy, when I bring them, give them peace deal, when I give them amnesty. Then on the other hand, there's a guy called Nnamdi, where when I say when I carry for treasonable offense, when I say in the instigates violence, you understand? And you say he said a couple of things, right? But guess what? This one not do it in those other ones too, but you keep him for prison. Do you understand? What are you keeping him for? And most of the things you are alleging that he said does not have proof. That is why when I never be prosecuted, I'm up to now. When I still the debate for court for over many years. But this is number one. Number two, you see, a lot of you don't know that this Nnamdi matter has a lot to do with some politics that is not politics. In what sense? 50% of the people keeping Nnamdi in detention is actually some of the Igbo elites. Some of the big business Igbo men that don't want him to come out, right? It's not just the government alone. Some of the big business Igbo men, because they see it as, if this guy comes like this, our business is under threat. Because his fights, if this in fights continue, bro, it's going to be a problem for us. Bàbá ńlá òtítọ́ àti ìyàláyà rẹ̀ ó ní Very Dark Man sọ yìí àmọ́ bóyá náà join wọn bóyá wọn jọ máa lọ ni ṣùgbọ́n wọn láwọn elite ilẹ̀ Igbo ni o tí interest tí wọ́n wà nù Nàìjíríà tán sì mọ̀ wípé tí Nàìjíríà bá expire àmọ́ àwọn lọ́wọ́ báyìí gbogbo nǹkan táwọn ní ń bẹ̀ òdòfo pé òdòfo mọ́ àwọn lọ́wọ́ nìyẹn wọ́n ní nítorí ẹ̀ wọ́n fi Nnamdi Kanu
wọ́n fi ń ra ìgbà, wọ́n fi ń ra táìmù ni. Mo ní òwe Yorùbá tó sọ wípé à ń ra ayé gbé ni ẹni ẹlẹ́ni lẹ fi ṣe price lẹ fi ń ṣe dúnàdúrà òun náà lẹ fi ṣe ìdíyelé tẹ́ fi ń ra ayé àwọn ọmọ tí ń gbé. Òun náà sì sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ lórí àwọn tó ń fún amnesty àpàpàǹdodo ìyẹn àwọn bandit àwọn terrorist pé wọ́n ń wò wọ́n o wọ́n ń pààyàn o wọ́n láwọn ń wá wọn o wọ́n lé wọn mú o ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ àwọn náà tún máa invite wọn wọ́n jọ ń ṣe meeting ni wọ́n fún wọn ní amnesty àpàpàǹdodo. Bàbá Fẹ́mi Fálànà náà ní ọ̀rọ̀ sọ lórí ọ̀rọ̀ Kanu ẹ má bínú o a fẹ́ pẹ́ díẹ̀ ń bẹ̀. His case is pending in court. Yes. I cannot comment on pending proceedings. I cannot comment on pending proceedings. You understand me? Because like you said, the case was in court today. All I can do for me is that is a matter that should be sorted out outside the courtroom. For me, it's a political case. Yeah, and if you have a situation where some governments are negotiating with bandits or the criminal elements, I mean, there can be no basis for not having that matter resolved politically. Ṣé wàá rí pé lẹ́nu èèyàn kìíní èèyàn kejì èèyàn mẹ́ta àti jù bẹ́ẹ̀ lọ láti fi ìdí òtítọ́ àti òdodo múlẹ̀ gbogbo ohun tí àwọn èèyàn ń sọ náà rí wípé n tó mú ìjọba tẹ́ ẹ fi ń fún àwọn bandit wọ́n ń ṣera wọn ni wọ́n mọ̀ ìgbà tó ń ṣe inú wọn ń dùn ayọ̀ wọn ń kún ẹ̀ ń fún bandit ní amnesty wo gbogbo ayé ò bá yín gbọ́ ó sì dá ọ̀rọ̀ tí wọ́n ń pa genocide àwọn kìrìsìtẹ́nì genocide wọ́n pa wọ́n tẹ́ ń bá ìjọba USA fà àti sẹ́nẹ́tọ̀ wọn ń bẹ̀ ìyẹn sì wà ńlẹ̀ digbí yóò fi ara ran bọ́ǹbù lọ́wọ́ ni yóò fi ran ara wọn lọ́wọ́ ni à ń bọ̀ lórí ìyẹn náà o. ṣùgbọ́n sóò rẹ ní òun ò ṣetán láti back down ó ní gbogbo ohun tó bá wọ anybody ó ti mú déètì bẹ́ẹ̀ náà ni Àtíkù ní kó nìṣó òun wà lẹ́yìn rẹ̀ òun ó jáde Àtíkù ló sọ bẹ́ẹ̀ pé n tó mólódó rẹ̀ jáde lọ́jọ́ sí pé ẹ̀san ló fẹ́ kẹ́ àwọn náà ó jáde ṣùgbọ́n àwọn ẹ̀ wá gbé kẹ̀gbẹ́ ara wọn wípé ṣé n tó mú olódó rẹ̀ jáde sóò náà ló fẹ́ mú ẹ̀yìn jáde Nàìjíríà lódódó rẹ̀ ló ń gbé sílẹ̀ èèyàn kan lẹ́yìn fẹ́ torí ẹ̀ jáde nígbà tó ti ń ṣe ìwọ́de láti jọ ìwọ́de hunger ìwọ́de bad governance ìwọ́de ẹ̀ṣẹ̀ mọ́ pé kí ló dé tí àwọn èèyàn yóò jáde nígbà náà tàbí kẹ́ ẹ ṣe ìwọ́de wípé ó ti súlí ẹbí wọn náà pè ìwọ́de kan láìpẹ́ yìí tó ní end bad governance sán jáde wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ wọn fẹ́ fi ṣe politics ni mo ní ẹjẹ́ àmọ́ òwòrán gbogbo ìṣẹ̀lẹ̀ tí ó ṣàṣẹlẹ̀ táwọn ò fi tètè rọ̀ náà lọ kán sáàbà wa yọkùn lọ́rùn Sunday Igboho tán àbá sì fẹ́ yọ tán fẹ́ mọ́ fi wá play politics kó lóun jẹ́ kí ìṣẹ̀lẹ̀ ńlá kan ìmì títì ńlá kan ó ṣẹlẹ̀ ó ní sọ fọ́lọ́hun Ọlọ́run mọ̀ tí ó ṣe Olúwa mọ̀ tí ó ṣe o táyé wa yóò fi dára tí Yorùbá nation ó fi ráàyè lọ Olúwa mọ̀ tí ó ṣe Ifá ti sọ àwọn wòlíì sọ bẹ́ẹ̀ náà ni àwọn àfáà gidi sọ Olúwa mọ̀ tí ó ṣe tí gbogbo ẹ̀ ó fi lójú ìrọ̀sùn rẹ̀ ti lóhùn ní back down ó ti sọ wípé ọmọ náà láàrán síná òun ó dé Aso Rock mo ló ti ẹ̀dá White House wà ń bẹ̀rùn ilé funfun kẹnẹnẹ ní Amẹ́ríkà àwọn ọmọ Amẹ́ríkà wọn ilé wọn ní White House kí ló dé tẹ́ wà lé àwọn ará bí náà gbogbo owó bá ṣàṣe lọ àmọ̀ jẹ́kẹ́ ẹgbẹ́ já wá sáré dé studio níbi tí àwọn ṣé méjì ní àbí mẹ́ta àwọn ọ̀jọ̀gbọ́n sáníyàn níbi tán ti ń sọ wípé fẹ́ sọ̀rọ̀ àwọn fẹ́ tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ the new INEC chairman pé n tó bá ti ṣe ní lẹ́ẹ̀kìíní ò gbọ́dọ̀ ṣe ní lẹ́ẹ̀kejì mọ́ o pé ọ̀nà tán fẹ́ fi yàn ìbò mẹ́hẹ̀ ò mọ́ lọ́nà wo náà ló tún fi mẹ́ẹ̀ sí gbogbo àwọn ṣé wọ́n pè pàdé council àbí àbẹ́ ìgbọ́pá ààrẹ Tinubu ló mú ni a sì ń gbọ́ wípé eléyìí tí bọ̀dà Wike fẹ́ kán mú tó jẹ́ pàdípàdí rẹ̀ wọ́n ní ìyún nǹkan ni olódó dẹ́mú ó dá ẹ bá tẹ̀sí ilé abẹ́rẹ́ já gbọ́rọ̀ lẹ́nu wọn bóyá yóò yé wa bá a bá gbọ́ tààràtààrà lẹ́nu wọn. My view is cautious optimism. I have no special expectation from a process that is already flawed. First, the person who is appointed the new INEC chair has never accepted that the election that brought him to power was flawed. That's where it begins. In 2007, when President Yar'Adua was elected, he boldly told the world that yes, the election that brought him to power was flawed and that he would commence the process of reforms. And he did. He set up
the Ways Committee and all of that, and that is where what got us to, even having some sense of trust in INEC. So the process that has brought this new INEC chair, for me, is already flawed, because even at the Council of State meeting, how many of the former heads of states were there? So it is the umpire appointed by his boss. I don't expect any miracle from the current nominee, chairman of INEC. I don't expect anything special, but I hope he proves us wrong. I hope that it will not be another opportunity to bury one's acclaimed integrity and all of it, because INEC seems to be a place where no matter how impeccable your resume may be, when you get in there, you get smeared and you lose a sense of pride and self-preservation. Because Mahmoud had an opportunity to write his name in gold, but today we remember him as someone who ruined an opportunity for the Nigerian people to reclaim their nation. Because the 2023 election, that glitch that you talked about, remains what a lot of Nigerians seem to have given up, if you ask me. Right. It remains a stain on his record. Yeah, terrible stain. Really. Right, So okay. I hope that this incoming INEC chair will have something, to be positive, to be remembered for. I hope that he has value for his own name and his own family. Òun náà lẹ ti gbọ́ yan àwa àti ìmọ̀ bóyá àwọn tó ń pè fún wípé kí ọ̀gá ọlọ́pàá IGP kán ránṣẹ́ pé Mahmudu, wọ́n sì ní Mahmudu náà ó gbẹ̀yìn gbẹ̀bọ̀jẹ́ ó dalẹ̀ ní kan tó sọ wípé kan tó júwèlé fún wọ́n fa àparí iṣu kan tó fi hàn bóyá wọ́n wà fi lè mú ní ìsìn àti ìmọ̀ tó ráwọn èèyàn yìí wọ́n gbọ́dọ̀ jẹ́ kó lọ báwọn wọ́n ní kan mú ni eléyìí láwà fi tẹ̀lé ní ìsìn ẹjá dọ́dọ̀ wọ́dà Ṣèyí Mákindé níbi tá a ti ń gbọ́ tán sọ wípé wọ́n ti sọ òkú ọ̀rọ̀ sí David Umahi wípé ó sì ń pera rẹ̀ ní professor of road making pé ó mọ nǹkan kan o ọmọ kékeré ló ń bí ọ́ ní question kékeré wípé títì iye how much are you spending per kilometer? Oyo State Governor Seyi Makinde has weighed in the cost of the controversial Lagos-Calabar Coastal Highway project that was approved by President Bola Tinubu. Makinde, who spoke at an event in a viral video àmúbọ̀ lọ́jọ́ Friday, ló sọ wípé there was no need for Minister of Works David Umahi to be dancing around the cost of the project. Pé wọ́n parambulate ni. The governor was reacting to a heated exchange that unfolded live on television on Arise TV between David Umahi and television presenter Rufai Oseni lọ́jọ́ Tuesday. Níbi tá ti ní gbẹnu dákẹ́ tí ẹ̀ náà ní gbẹnu dákẹ́ ó lọ fẹjọ́ mi sùn Tinubu ó fẹjọ́ mi sí Tinubu ó kéré sí nọ́mbà mi wọ́n kéré sí nọ́mbà wa orin tó ń kọ fúnra wọn nìyẹn wọ́n kéré sí nọ́mbà wa wọ́n kéré sí nọ́mbà wa David Umahi ó kéré sí nọ́mbà mi lónà bá dáhùn pé ẹ̀yin ọmọdé wọ̀nyí o ẹ kéré sí nọ́mbà mi Rufai ó kéré sí nọ́mbà mi gbẹnu dákẹ́ àló ó kéré sí nọ́mbà mi láwọn àsọmọgbèrè náà wá jáde lọ́jọ́ kejì àfihàn ìlànà tán ní orin David Umahi àwọn fín bọ̀dá Ṣèyí tí wá jáde wá bóyá wọ́n tún wá gbẹ́nu sí kán tiẹ̀ tó mọ̀ sọ di ìjà Yorùbá torí Rufai ò sí ní ṣé wọ́n gbọ́ pé Yorùbá lónìí náà ṣé ìṣe Kwara àbí Kogi bọ̀dá Ṣèyí Mákindé tó tún sọ̀rọ̀ engineer àwọn sì ń sọ̀rọ̀ from the perspective of a professional ní sẹ́mọ̀ pé engineer ni wọ́n wá mọ engineer ilé ìtàn sí mẹ́ o ẹ bá ń tẹ̀sí lábẹ́ ẹja gbọ́rọ̀ lẹ́nu wọn tààràtààrà. It was awarded for 10 billion naira, 65 kilometers at that particular time. It's a very simple translation. 65 divided by 10 billion, that's something like 153 million a kilometer. How would they ask a minister, so how much is the coastal road? And then you're dancing around, going to say, no, next kilometer is different from next kilometer. Yeah, what is the average cost? When we did Oyo to, it was about 9.9, almost 10 billion as well, but this time around, 34 or 35 kilometers. Average cost 238 million per kilometer. When we did Oyo, no, it's saying to Ogbomoso, 76 kilometers. It was about 43 billion. Average cost almost 500 and something, maybe 500 million per kilometer. And we have two bridges, one over Ogun River and then one at Ogbomoso end. So it's nothing, and there's nothing in. Ó dáná
ti gbọ́ yẹn o wọ́n fi ra wọn pa wẹ̀ẹ́dẹ́ láwọn láti sọ pé aláàfin wọn pa wẹ̀ẹ́dẹ́ ọ̀rẹ́dì wọ́n ti dá wẹ̀ẹ́dẹ́ ara wọn lẹ̀ ọ̀rẹ́dì abẹ́rẹ́ mo mọ̀ pé wọ́n á tún ti ọ̀rọ̀ politics bọ̀ David Umahi yóò dáhùn gbogbo ohun tó bá fi dáhùn àbó ti dáhùn ní àyà bá ń wá sáré bá ń wá ká tó parí òyìn bó bá ti dáhùn á fi sí ẹjá wá ẹmọ́jà dúró káàyà rẹ̀ mọ̀ wá yẹn ẹjá wá inú òyìn eléyìí ló yẹ ká fi parí ẹ̀ táàyà bá rí yẹn á fi yẹn parí ẹ̀ ẹjá wá dé ìpínlẹ̀ Ọ̀ṣun níbi tá a ti bí wọ́n sọ wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n ti dáhùn mo ní èwo nú ẹ̀ka ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ṣé gómìnà nítorí ìyẹn kàn lọ silent ni ó lọ silent mode àti ẹ̀gbúrò rẹ̀ wọ́n ló wà dáadáa ó wà bí ẹ̀wà ta ló wá sọ̀rọ̀ nù wọn ṣé judiciary ni wọ́n ní rárá àwọn wá legislative wọn ní bẹ́ẹ̀ ni àwọn lawmakers wọ́n ní speaker àwọn gan ní assembly ló gàùn sí máìkì ló gbóhùn sókè wípé àwọn fọwọ́ sí àwọn fẹsẹ̀ sí pé bóun náà ṣe ń treat àwọn ẹ̀sìn mọ̀ pé jà ti wà nílẹ̀ tẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ wípé allocation no allocation ìjà ti wà nílẹ̀ tẹ́lẹ̀ ló bá gánú sí máìkì PDP ló sì pọ̀jù mẹ́ wípé is not done àwọn wo gangan ni unknown soldier ló máa ń kọrin Fẹlá fún ìjọba ààrẹ Tinubu. Which kind unknown soldier, unknown police, abi dem be unknown civilian, unknown soldier, unknown mopo. Wọ́n ní àwọn fọwọ́ sí àwọn fẹsẹ̀ sí àwọn fi gbogbo ara sí bó ní àwọn kan ó ṣe wá tán wọṣọ dúdú tán wàá gba ọ́fíìsì Àmọ̀tẹ́kùn pé ṣe rò pé àwọn Àmọ̀tẹ́kùn kan jẹ́ ọdẹ eléyìí ni kì í sọdẹ eléyìí ni hàn. Òfin ló gbé àwọn náà kalẹ̀ bó ti ẹ̀ jẹ́ wípé paramilitary ni ṣùgbọ́n òfin ló gbé wọn kalẹ̀ ìjọba ìpínlẹ̀ sì lọ́wọ́ sí kí ló wá dé tẹ́kàn dédé wá sáwọn lè dìde kan wá ti ọ́fíìsì yìí náà gan ò ní fẹ́ dán o wọ́n kàn dìde wọ́n rè ti station ọlọ́pàá ó ga o ìkan superior jù kan lọ ara tọ́lọ́pàá gan ò fẹ́ nìyẹn tó ṣe sọ pé àwọn ò fẹ́ ń ti ń jẹ́ state police ṣùgbọ́n lóòótọ́ ọ̀rọ̀ táwọn ará bí ń sọ iná ó ń jọ bí ẹni wípé wọ́n fẹ́ discredit àwọn Àmọ̀tẹ́kùn ni torí àwọn Fúlàní tán ti lúpọ̀ mọ́ ṣùgbọ́n kí lànà ń wò àti wípé àwọn èèyàn tó wá ń blame àwọn náà ẹ gbọ́rọ̀ wọn ní ìsìn pé kí ló dé tó jẹ́ wípé nígbà táwọn tẹ́ ń gbèsè lẹ́yìn tán pààyàn rẹpẹtẹ lákínlàlù ẹ jáde sí press brief ẹ jáde sọ̀rọ̀ báyìí àti ẹ̀gbọ́n pé ẹ̀bọn kẹ́dùn wọ́n ń sáré jáde ní ìsìn ẹ̀sìn mọ̀kàn fẹ̀sùn kan spíkà àwọn iná láìpẹ́ yìí kò tí ì pòṣù méjì tán lóhun àtọ́ba kan tán fi fọ́nrán ẹ̀ jáde tó ń ṣépè ìfọ́ba ọlọ́ba a gbọ́ pé wọ́n bá wọn parí ẹ̀ at the end of the day ṣùgbọ́n kí ló wá dé tó bá wọn takínlá ṣákínlá lóye sí ara Ọ̀ṣun state ni ẹ fẹ́ gbọ́n tó sọ ẹ bá ń tẹ̀sí ẹ̀jẹ̀ àgbọ̀. The House does not condone misconduct or impunity by any security organization. Allegations of wrongdoing must be investigated transparently and in accordance with the law and must not be used as a smokescreen to sabotage duly constituted institutions. 3. That the Àmọ̀tẹ́kùn Corps remain a lawfully established and functional agency of the Osun State government, and no individual, political actor, or security institution possesses the constitutional authority to shut it down without a legislative revocation. When security concerns are escalating in neighboring states, this is a moment when Àmọ̀tẹ́kùn Corps should be fully operational and reinforced, not sealed. It should be noted that if any breach of security occurs in Osun State as a result of the Àmọ̀tẹ́kùn Corps offices being sealed, the Nigerian police force and relevant security agencies will be held accountable. ó náà lẹ́tí gbọ́ lẹ́nu rẹ̀ yẹn o spíkà wọn ní assembly wọn lọ́sùn nìyẹn ṣùgbọ́n bí gbogbo bó ṣe sọ̀rọ̀ tó dáa tó kò wá rántí kó tiẹ̀ bọ́n ti Akínlàlù kẹ́dùn ibi tẹ́ ti mọ̀ wípé ọ̀rọ̀ rẹ̀ kò mú yẹ̀sì wá ọ̀rọ̀ rẹ̀ kò bá mú yẹ̀sì wá ká ló bọ́n kẹ́dùn lóòótọ́ kò sẹ́ni tó fọwọ́ sí àmọ́ wípé ó ń dàbí pé àwọn kan ló wà lẹ́yìn kínní tán fẹ́ gbógun ti security ilẹ̀ Yorùbá ṣùgbọ́n àwọn tó ṣe mistake náà ó yẹ kó kànjọ abẹ́ ń kó fún wọn ta ló kọ script rẹ fún wọn kí ló dé ẹ ti káwọn èèyàn mọ̀ pé ẹ mọ iyì ẹ̀mí èèyàn àmọ́ ohun tí ó ṣẹlẹ̀ o àti ìgbọ́n kankan lẹ́nu gómìnà wọn o ṣùgbọ́n ìkànnú àwọn ọ̀gá wọn náà àwọn Àmọ̀tẹ́kùn ó ní àwọn èèyàn ń gbé kiri pé ogún àwọn náà pé ogún ọ́fíìsì àwọn náà kó pé àwọn ò tó ogún tán kó pé kò ju 5 people lọ́tàn arrest pé wọ́n sì gbégi dí ẹnu ọ̀nà ọ́fíìsì àwọn ìyẹn làwọn ò fẹ́ ẹ ti arrest àwọn èèyàn ẹ ṣiṣẹ́ ìwádìí yín bó ti ẹ̀ jẹ́ pé iṣẹ́ ìwádìí ló yẹ kó ẹ kọ́kọ́ sí kẹ́ ẹ tó máa arrest àwọn èèyàn bẹ́ẹ̀ bá sì ti wá arrest wọn náà kí ló dé tẹ́ ẹ tún gbé ọ́fíìsì àwọn ti pa àwọn ò ní fọwọ́ sí i.
ẹ wo ẹjọ́ ẹjá sáré fẹlẹ́ ìkún níwọ̀n ìgbà tá a sì ń dóde àyà lọ́wọ́ ọ̀rọ̀ tí ń já rìnrìn tí ń dẹ́rù báwọn nílé ìgbìmọ̀ asòfin tó mú kí ìjọba nàìjíríà kọ́mọ gbọ́n tìrìtìrì wípé kí ló dé tí ìjọba amẹ́ríkà pàápàá jùlọ de legislate àwọn lọ́mìka wọn mo ti fẹ́ mọ̀ sí ìbónú ẹ tètè fà ń padà torí tí n bá wọnú ìbò lọ ẹ̀mí ó gbé mi wípé kí ló dé tí wọ́n deliberate lẹ́yìn àwọn pé ọ̀rọ̀ nàìjíríà ni wọ́n ń sọ wọ́n sì fáwọn láàyè kan sọ̀rọ̀ ẹjá gbọ́rọ̀ lẹ́nu olúwọlé ọ̀kẹ́ ìkan lára àwọn lawmaker àwọn tiẹ̀ tún jẹ́ head of committee ní nàìjíríà ni o wọ́n náà ti gbá àwọn ìgbésẹ̀ kan àwọn ti ní kàn fáwọn láàyè ọ̀rọ̀ ṣùgbọ́n wọ́n pọ̀n lẹ́nu mọ́ wọ́n ní wọ́n sì ìpahùn magogo lẹ́nu. I mean, that is a fact. That is a fact. As a matter of fact, and for records, when the subcommittee of the U.S. Congress Committee on Foreign Affairs conducted a public hearing, we got wind of it that Nigerians, even our representative, our CDA or our acting High Commissioner at Washington, was not even allowed to attend the hearing. And on that basis, we took steps to, because when a lawyer writes a letter, you allow a lawyer to reply. So when legislature or legislative arm of the government is taking action, you also allow your own legislative arm to also react. So we took steps, to go there and, convey the true nature of situation in Nigeria, in Nigeria, there is no religious conflict. Yes, I will admit that we have insecurity issues. Right. But to say that the Christians are being massacred, it's not true. All right. Òun náà lẹ́gbọ́n yẹn gbogbo wọn sàn ká lòlò náà ni bó ti jẹ́ wípé wọ́n agree wọ́n sì gbà wípé n kò sẹ́nu rẹ̀ nípa security Nàìjíríà ṣùgbọ́n wọ́n ní kì í ṣe àwọn kìrìsìtẹ́nì náà ń dojú kọ ẹ wá jẹ́ adé Benue ẹ mọ̀ pé wọ́n pa àwọn èèyàn rẹpẹtẹ ń Benue in fact wọ́n ní ti Benue yẹn gan ló fa gbogbo ọwọ́ ọ̀hún ẹ sì mọ̀ ẹ rántí wàá gbé ìkànnù àwọn olórí ẹ̀sìn kìrìsìtẹ́nì wá fún yín tó náà ní in fact amú clip kan wá fún yín tí wọ́n jọ wà pẹ̀lú àwọn òyìnbó yẹn now a tún gbé kan nú àwọn ó dàpọ̀ ọmọ ẹlẹ́gbẹ̀mọ asòfin lòun náà ṣùgbọ́n ara ayé wá tà ní tán ti pààyàn lọ́jọ́ sí ó wà lára àwọn tó fẹ̀sùn kàn ìjọba wípé ṣe wọ́n ń pa àwọn ó sì jẹ́ wípé community tán fẹ́ parun yẹn community Kristẹni ní wípé gbogbo àwáwí tẹ̀ ń wí wípé ńgbà tán bá pààyàn táwọn Boko Haram pààyàn tí bandit pààyàn pé ṣé wọ́n máa ń wo ẹ̀jẹ̀ rẹ̀ pé bóyá Kristẹni ni àti mùsùlùmí ni ìkà wọ́n ní kà níyìn wọ́n nígbà tẹ́ ti mọ̀ wípé community àwọn mùsùlùmí lélẹ̀ àwọn kìrìsìtẹ́nì rè láàrin àwọn mùsùlùmí níbi tẹ́ ẹ pè ní North Plateau Kogi ó ṣe wá já àárín àwọn kìrìsìtẹ́nì ń bẹ ẹ̀wọ̀ eléyìí tán ń ṣe ní Kwara tán ń ṣe ní Kogi àárín àwọn Yorùbá a lè pè yẹn ní racial genocide ṣùgbọ́n eléyìí religious ni àárín àwọn kìrìsìtẹ́nì ń bẹ ẹjẹ́ àgbọ́lẹ́nu bàbá yìí. In my part of the country, we have said this severally, that there's a genocidal attack and attempt on the people of Benue and by extension even Plateau because of the fact that those who are being attacked and driven out of their homes. In the last report in Yelwata, you're a witness to that, and the number of people that were killed, burnt, innocent women and children. So that in itself already begins to confirm those allegations of genocide, which is what we have been crying out about in Benue. So the onus is on the government. So nobody is blaming the government as being responsible for it. Obviously not. But we're concerned that the government, yes, the government is not doing enough to handle that. If we're spending, again, at the risk of sounding like a broken record, because I've said in this platform, not this platform, but in this studio before, that if we're spending 15 trillion, which the Minister of Works cannot defend, on a road, what have we done about our security infrastructure? What are we doing about our security infrastructure? It is unheard of that we are planning such investment for an insecure environment. Who are the investors that we're trying to invite? Okay. Now, it's important to always realize that in trying to address the issues that concern the country in an apolitical manner and in a manner that does not, like you pointed out, demarcate the country, it does not prevent us from being truthful and seeking the required assistance. I recollect during the tenure of President Goodluck Jonathan, and I believe even during President Buhari's reign, there were attempts by the U.S. government to assist, to even provide some intervention with regards to the insecurity in the country. And there were reports that was not very well handled by our own security apparatus here. So obviously, these things do not send the right signals
about our willingness to have that matter settled. There are current and existing technologies, payload carrying drones that do not require any boots on the ground, that can identify the locations of these terrorists and take necessary action. So when we try to gloss over what we need to do, we now start to try to manage the situation. So for some of us, we would not be prevented because of our statutory rights from telling the truth. We're not trying to demarket the country, but we're trying to get those at the position of authority to do what is required and what is necessary. And I believe that even the government, even our president himself, can address factually what is going on in the country and call those required to intervene, the service chiefs, to do the needful, give them, an ultimatum, a deadline to resolve. Even our own governor on this TV network, if you recollect, mentioned the fact that he too alluded to the semblance of a genocide against our people. ó náà lẹ ti gbọ́ yẹn nígbà tí ọ̀rọ̀ ti yé wá tà ní ọ̀rọ̀ ti yé wá tà gangan ló tú gbogbo kínní ló tú síta ló tú láṣìírí ọ̀pọ̀lọpọ̀ wọn even gómìnà wọn Asint òun náà jáde nígbà yẹn ó ní wọ́n fẹ́ pa àwọn ọ̀run ni ẹ sì mọ̀ pé Kristẹni ni mo ti ẹ̀ gbọ́ wípé reverend ni àbí èwo nú ẹ̀ náà tí wọ́n lo kọ́là sọ́rùn so Kristẹni gan ni gómìnà wọn ń bẹ̀ so nídìí èyí ọ̀rọ̀ yẹ wá tà ìbẹ́nu èyí ló tú gbogbo ẹ̀ Plateau òun ló tú gbogbo wàhálà ìsíta n tó sì yẹ kí ìjọba ṣe náà ni wọ́n sọ pé ẹ̀yin lẹ ń pa wọ́n òun náà lẹ gbọ́ lẹ́nu máyì yẹ wátà ló ti wá wọ́n lẹ́yìn lẹ ń pa wọ́n ṣùgbọ́n tán sọ fún yín náà ni wípé ìdojúkọ láti run àwọn àbí àwọn tó ń sọ̀rọ̀ ọmọ tán ń sọ bẹ́ẹ̀ ìbálẹ̀ tàgẹ́ẹ̀tì Kristẹni nígbà táwọn tó ń jáde tán sọ pé àwọn lẹ̀ ń tàgẹ́ẹ̀tì tó sì jẹ́ Kristẹni ni wọ́n tán fẹjọ́ yín sùn ṣé bí n tó yẹ ká ẹ sọ náà ni wípé ẹ wá o ó kú kì í ṣe Kristẹni nìkan náà ń target o simple as ABC ẹ mọ́ torí saxon ẹ ń bẹ̀rù saxon ẹ sì gbégbèsè wọ́n ń pè yín ẹ gbégbèsè gbogbo àwọn service chief táwọn èèyàn ń pariwo wípé ẹ sáàkì wọn ẹ dáhùn láti bàtàn tí ń pààyàn báyìí ẹ kò sí kankan tí ààrẹ Tinubu ti sáàkì nínú àwọn ọ̀gá ológun tàbí ọlọ́pàá àbí nǹkan ẹ̀mí àwọn èèyàn sì ń lọ tó àbá mọ́ tó yẹ kán ṣe àwọn èèyàn ní ká relief ẹ gbégbèsè ń tó ń dun àwọn èèyàn nìyẹn so nídìí èyí nígbà tẹ́ ẹ̀ bá wá gbégbèsè àwọn tó fẹ́ bá wá gbégbèsè wọ́n tún ń gbé èyí wá ní wọn pa Kristẹ kì í ṣe Kristẹni nìkan náà ń dojúkọ o wọ́n ń dojúkọ gbogbo èèyàn ní o tọrọ ẹgbẹ́ ẹ jẹ́ kán ràn yín lọ́wọ́ torí ẹ tún ti compound the problem yín ẹ tún ti compound ẹ ó ti wà complex ó ti wà complicated Kristẹni nìkan ni ok a fẹ́ ràn yín lọ́wọ́ o ṣùgbọ́n ká tó ràn yín lọ́wọ́ á fi yín sí kàtígórì yìí ẹ̀rù ní bá hàn pé kán mọ́ fi wọ́n sí kàtígórì torí wọ́n ti mọ̀ pé àwọn èèyàn ò ní wá ẹjẹ́ lọ́dọ̀ diplomat bàbá professor táwọn gbé wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan ẹ̀ wọ́n sọ implication kìíní. ìkìlọ̀ gidigidi fún Nàìjíríà wípé ẹ mọ́ politicize ẹ o ẹ mọ́ fi ṣe wípé ẹ mọ̀rọ̀ sọ o ẹ fẹ́ dá Amẹ́ríkà lóhùn o eléyìí tán bá yín tọwọ́ bọ̀ Amẹ́ríkà ò bá yín jókì o wọn bá yín fi ṣe politics kò sí tó kàn wọ́n pẹ̀lú politics àwọn fẹ́ gbèjà àwọn Kristẹni tó fẹjọ́ sùn wọ́n ni wọ́n sì ní ẹ̀rí àrídájú wọn kàn ní déédéé wá sọ̀rọ̀ èyí tẹ́ ẹ̀ mọ iye yín lẹ́fẹ́ lọ dispute wípé iye tán ló kú òkú ó dà tán bá bí ní ìsìn mélòó ní Nàìjíríà ẹ̀ mọ iye wa àti diaspora àtàwọn àwọn tó wà lé ẹ̀ mọ iye wọn estimation táwọn òyìnbó fún yín bẹ́ẹ̀ bá ní ẹ̀ ń lo AI òyìnbó ló ṣe AI ẹ̀ ṣe sensor wọ́n lẹ ṣe wá fẹ́ dispute number ibo lẹ ti rí number 10 dispute ẹ jábí ọ̀lẹ́nu bàbá ẹ̀ wọ́n kìlọ̀ fún wọn gan. The Nigerian government must take this issue very seriously. As I said in my intro at the beginning, it's not just a question for Senate. It's not Senate versus Senate. At the highest level, Ministry of Foreign Affairs, State Department, National Security Advisor in the United States, and this is where some of us have said that we have, since we instituted the status of National Security Advisor in Nigeria, we have never really given it, we have been accorded it, the status it should be accorded. But now that the Nigerian Security Advisor has been saddled with internal and domestic security affairs, maybe he also should take it up at that level with his colleague in the United States and explain matters and explain issues. I don't know why we're waited until the matter has gone this far in the United States Congress before it has even become an issue
of public concern to us in Nigeria. But because before you know it, they will cancel passports, they will cancel visas, and when you now want to run for Security Council positions, this matter will then arise, and genocide will now be attached to the name and the status of our country. It's a matter of deep concern. wọ́n wo ó kú ní mọ́rọ́ bàbá ìsọ̀rọ̀ gan o èmi ò tẹ́ mọ̀ pé wọ́n lè torí ẹ̀ cancel visa wọ́n lè torí ẹ̀ cancel passport pàápàá jùlọ àwọn oní diplomat ẹ mọ̀ rò pé bóyá gbogbo ní diplomat visa lè wọ ẹ̀kẹ́ passport lè wọ o òun náà sọ ẹ̀ Nàìjíríà tó sì ń wá permanent seat tẹ́lẹ̀ nínú Security Council UN wọ́n ní yóò ṣe àkóbá ńlá. Obviously, this has an impact on our foreign policy profile and the profile of the country, as a whole. And whatever affects the profile, the Nigerian government has to take it seriously. I don't think it's a question of American Senate versus Nigerian Senate. I think it is something that needs to be handled at a much higher level. I'm particularly worried by the fact that during the debate and in deciding what action to take, the Nigerian representative in Washington was excluded from the debate. That just doesn't sound right to me. bẹ́ẹ̀ náà ni lórí latest development àfikún lélẹ́yìn láti ń gbọ́ wípé the Peace Nobel Prize fún 2025 wọ́n ní wọ́n fún Trump o tí Trump sì ti ń wojú ó ti ń wọlẹ̀ táwọn èèyàn sì ti ń ṣàìkí ẹ̀ wípé ó ní ó gbà á ìwọ la fi jẹ́ pàápàá jùlọ pẹ̀lú ìgbésẹ̀ rẹ̀ ní Middle East pé òun lòun wà láàfíà òun ò jẹ́ kí ogun ṣẹlẹ̀ nígbà tó ń rò pé gbogbo ara tí ń ṣe náà nìyẹn wípé kò ń lè gbà á ṣùgbọ́n wọ́n ní wọ́n fún o wọ́n ní opposition leader kan ní Venezuela náà fún àwọn èèyàn bá ń tẹnu àbùkù arábìnrin pé kì í sóun ló tọ́ sí wọ́n ní Trump ló tọ́ sí. ó rá o títí dìda yìí o àti ìrìkí David Umahi dáhùn tó bá wá dáhùn lẹ́yìn ìròyìn ajẹ́pọ̀ lánàá. àyà ti pè mí o ló ti dáhùn o David Umahi ó ti dá ẹnjìníà Ṣèyí Mákindé lóhùn o wípé òun ìṣẹ́gbẹ́ rẹ̀ kẹ́lẹ́gbẹ́mẹgbẹ́ wọn lórí tó kọ fún gọ́vnà Ṣèyí Mákindé nìyẹn wípé wọ́n bá káwọn sínú yàrá kan fún engineering pé a student lòun pé kí Ṣèyí Mákindé mú sabuké rẹ̀ jáde kó mú sabuké original jáde pé a student lòun bẹ́ẹ̀ náà ni tán bá ń ní káwọn máa fi ìjìká káwọn máa fi wọn ìjìká lórí ọ̀rọ̀ pé àwọn ń ṣèjọba wípé ẹ̀gbọ́n rẹ̀ ló ń jẹ́ òun ti ṣáájú rẹ̀ ṣe gómìnà ó sá ti dáhùn báyìí o pé kó má dá sí ọ̀rọ̀ tí ò kàn o. bẹ́ẹ̀ náà ni tó bá jẹ́ pa á ṣe live show yẹn náà gbé àwọn àlejò kan bọ̀ o lórí ọ̀rọ̀ bí ṣe ń lọ náà ni òmìnira wa ṣe kókó wọ́n fẹ́ gbà wá yànjú bẹ́ẹ̀ náà ni wọ́n fẹ́ sọ sáwọn don't let the cat out of the bag jàre. ẹ jẹ́ àwòrán wọn ò tí ì promise yín pàṣẹ live show ṣùgbọ́n ó ṣeé ṣe percentage ẹ̀ high wọ́n jẹ́ kẹ́ ẹ mọ̀ ó dá àníírí jù báyìí lọ David Umahi ò tí ì dáhùn ká ló ti dáhùn ni àbámúwá àníírí jù báyìí lọ́nù ìròyìn tòní oníyàn sí ọlọ́wẹ̀ sí àtàfẹ́jẹ́ náà àkó ìbínú o gbogbo ẹ̀yin tẹ̀sẹ̀ darapọ̀ wọn bá ṣe ń ṣe ń bí ire o òròlé wa ni o ẹ faramọ́ wa o bó bá ti wá ń gùn jù fẹ́yìn tàbí tá à ń kọrin orin wa ẹ̀fẹ̀ gbọ́ ẹ sì kí ni ẹ skip ẹ̀yin bá skip ẹ̀yin náà rí o yóò yá kò ní yẹ lẹ́wọ̀n happy weekend gbogbo wẹ́dà tó bá wà lọ́dọ̀ tí a yóò bá lára mu tó wà lọ́dọ̀ tí náà yóò bá yín lára mu I see you tomorrow by God's grace yé tójú owó rí láàrin òrè kàbìtì goodbye.